wo ẹ ṣàkáàbọ̀ ráúdì sẹ̀sán la fi wọlé dagboru ni o lórí ọ̀rọ̀ Natasha náà ni o ìkan lára àwọn tí ọ̀rọ̀ ká lára náà àwọn sínétọ̀ yìí ẹ rí bí ṣe náwó ó fẹ́ẹ́ náwó gan Obi Ezekweli ó fẹ́ẹ́ náwó gan sẹ́yìn rántí ìyá yìí ó bá Ọbásanjọ́ ṣèjọba ó jọ bẹ́ẹ̀ ni pé wọ́n pè náà nígbà àti Jonathan wọn rántí ṣùgbọ́n wọ́n kóra wọn jọ wọ́n náà lọ dìfẹ́ǹdì Natasha nilegbimo asofin plenary tán ní kò ní wáyé lọ́jọ́ sí tán ní dead on arrive òun náà wá kóra wọn lọ pé bẹ́yìn bá lẹ́yìn ò lẹ́rìí àwọn ní ẹ̀rí táwọn àwọn sì ti rí Natasha ti fi hàn àwọn sì wá láti gbèsè obìnrin lẹ́yìn abiyamọ tòótọ́ làwọn ṣùgbọ́n arákùnrin yẹn tẹ́ ẹ bá gbọ́ àwọn languages tí ń lò mo decide láti palẹ̀nu mọ́ ni kì í sọkùnrin rárá ọkùnrin òǹbóbìnrin jàbáhùn Ọlọ́run ló mọ bí ó ṣe mọ abuse ìyàwó rẹ̀ lé ara àwọn sẹ́nẹ́tọ̀ yín náà rèé tán ṣe bí ìdìgbòlugi ẹ̀mọ̀ wo ó fẹ́ẹ́ dìde ńbẹ̀ yẹn ẹ wo arábìnrin yẹn ẹ̀mọ̀ wo body language obìnrin yẹn bó ṣe calm ó fèsì ẹni tí ń bá sọ̀rọ̀ ṣùgbọ́n ìyún ó ń ṣe bí oní wọn ò mọ tí mo lè pè eléyìí kó represent ọkùnrin dáadáa kì í sára wa ẹ jẹ́ wá gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ wọn níbi tí ò ti sí dàrúdàpọ̀. I've had the other counsel on this matter, and I've had the opportunity of also reading the rules of the committee. And I could see that the committee has the right to deal with do investigation and also to deal with issues of misconduct, which is what is before you. So we are not saying that by the jurisdiction of this committee, you don't have the power, to deal with this matter. However, what we are saying is that one of the things that my client had raised is the dead on arrival, which the SAN has also mentioned as one of the statements that had come from the chair of the committee at a point in time, which was raised on the 5th of March. Sir, please. Which was raised on the 5th of March. The rules of the National Assembly is very critical, it's important. But it must also be in sync with the Constitution of Nigeria, which dictates in the real sense what fair hearing will mean and what justice, will mean for Nigerians. And that is why we're saying that until when we read that the rule of this house and that Constitution, that's when we can say that we have fair hearing and justice in this regard. In this regard, what the petitioner had said is that based on that press briefing, whether it was before Natasha was sent out of the National Assembly or not, gives an impression that the chairman of the committee has a particular understanding of this issue and could be said to be biased, on that issue with due respect. And that is what my client is raising. Now, my client had raised one more point, that in the petition that he had put before you, sir, that the petition had said is going to bring the principal witness, Senator Natasha, as one of the witnesses to speak on this issue. And we are aware that the Senate had made a decision on where she can come and where she cannot come. And so that is why we are saying we are ready to proceed. An oath has been taken. We have our witnesses ready. And the principal witness is Senator Natasha. So we don't also want people to go ahead and think that we deliberately came here, we have been called on serious. We have been called serious in some names here, that we deliberately came here to come and stalemate here. No, that is not our intention. Our intention is that if we're going to proceed, we think the chair of the committee should please step down from this conversation to allow for fairness and justice in accordance with the constitution of this country, because we can give evidence. Premium Times, March 5th, Arise, it was also recorded. We have several documentary evidence to show that at a point in time, the chair had said, dead or an arrival, she has no case to answer, and other things, sir. Thank you very much. Counsel, thank you very much. People in this matter are not here. Are not here. But he is the petitioner. Remember, he is a petitioner. ẹ wo ẹjẹ́ kúrò lọ́dọ̀ àwọn ọkùnrin yìí wọ́n mọ̀ pé gbogbo kíní ìwà rẹ́kọ́ọ̀dù gbogbo àṣemọ́ṣe lélẹ́yìí tán ṣe yìí ẹni tó sọ̀rọ̀ lọ́jọ́ sí rè ẹran tí òun náà fẹ̀sùn kan ẹ̀sùn ní allegedly lábúròdù tán sọ pé wọ́n ti gba ìwé tí fi ń ṣe lọ́ọ̀yà lọ́hùn tán ló gbowó lọ́wọ́ client ṣùgbọ́n yóò kọ́lá wá sọ lórí ọ̀rọ̀ wípé òun ló kọ́kọ́ sọ̀rọ̀ lọ́jọ́ náà tó ní àwọn ò tí ẹni gbọ́ kéèsì Natasha pé dead on arrival ni ó wá ń ṣàtótónu ìròjọ ọ̀rọ̀ ní ìṣàwọ̀ òní ìdí ẹjọ́ rẹ̀ já lọ sọ́dọ̀ Natasha o ọ̀rọ̀ Natasha part A lélẹ́yìí o part B rẹ̀ lọ́ọ̀yà tó gbẹ́jọ́ lọ adájọ́ tó gbẹ́jọ́ lọ bá ó ti lóhun ò ṣẹjọ́ mọ́ o nítorí pé àpábí o petition lòdì sí adájọ́ yẹn ṣùgbọ́n no part B no àpòjọpọ̀ ròyìn lẹ́tì gbọ́ yẹn bẹ́ẹ̀ náà ni INEC tẹ́ ẹ bá mọ ní INEC ṣe ó dùn mọ́ mi ẹ ti mọ̀ bá ti mọ̀ pé ó dùn mọ́ mi ẹ ti mọ̀ pé ròyìn ayọ̀ ni
gbogbo àwọn tí ń kọ signature orí ibú káàkiri tán lọ ń sign tán wọ́n ní ẹni tọ́wọ́ bá bà nù wọn. ṣùgbọ́n yàtọ̀ sí yẹn ẹ jẹ́ móhùn mi wálẹ̀ tẹ́ ẹ bá gbọ́ àwọn ẹ̀rí tán ní Natasha ń fi jáde èmi ò tí ì rí wọn ò tí ì confirm ẹ o nídìí èyí kó sì jẹ́ allegedly náà tí n bá ti confirm ẹ wá ìkánjú ń bì á confirm ẹ wọ́n ní 500 million kan ní bọ̀dá apá ló sẹ́ndì sí àǹtí Nata ẹ̀jẹ̀ àlòbáhùn pípọ́ ní kó tọ́ bójú ara rẹ̀ kó gbóòórùn rẹ̀ kó sọ bó ṣe rùn fóun kó wá bóun ní ilé ìtura kan wọ́n ní ẹ̀rí rẹ̀ wà lẹ́ o mẹ́sẹ̀gì náà sẹ́ndì síra wọn ìyẹn náà wá play along kó bọ́sọ rẹ̀ náà ó ló sẹ́ndì kíní ọ̀pápọ̀ ọ̀lọ́pọ̀ tí mi ń pejò kiri ó ló sẹ́ndì ẹ̀sùn mu ni àwo confam ilé ìka tó gbé ẹ mọ́ ni mo sọ fún yín o láàrin ìwà ẹjọ́ ẹ mọ́ jẹ́ ò fògiri o ẹ mọ́ jẹ́ kọ́rọ̀ wá fògiri o tá a bá ti confam ẹ̀ á jẹ́ kẹ́ ẹ gbọ́. ṣùgbọ́n ẹ jẹ́ àyànjú eléyìí ná ẹ jẹ́ àkọ́kọ́ dọ́dọ̀ Natasha ẹjọ́ orí ibú làwọn eléyìí wá rò ẹ má bínú àwọn language mi tí mo lò lénìí o ó ń bí mi nú gan-an ni torí wọ́n jókòó wọ́n gbàgbé pé wọ́n tẹ kámẹ́rà sàn lójú ẹ jẹ́ àdọ́dọ̀ Natasha jàre ó láwọn ọ̀rọ̀ kan tó fẹ́ bá a sọ bẹ́ẹ̀ náà ni àdè constituency ẹ̀ bẹ́ẹ̀ bá rí bí ṣe ń pín ráìsì tí ń pín gbogbo ẹ̀ mo ní Natasha nínú gbogbo awuyewuye nínú òjì tí ń já yìí ó tí ẹ ṣe bí ẹni pé jì ń jà ó ní be calm. That's all it takes to be a senator. Being in the chamber, she's there to represent us, and I thank God she has given all the dividend. So all we can do for her is to support and pray for her to give us more. Thank you very much. And today, I'm happy we are here today, irrespective of all that is happening, to give the dividends of democracy back to the people. And that is what she's known. abẹ́ rí nǹkan eléyìí wà lẹ́ni òsì nǹkan ilẹ̀ ló lọ ó kúnlẹ̀ bí ẹni ó pọ̀pọ̀pọ̀ kì í sáwọn palliative tán máa jí o ká sọ òótọ́ wọ́n ní arábìnrin ìṣiṣẹ́ o wọ́n ló ń ṣiṣẹ́ gan wọ́n mọ iye rẹ̀ ní constituency ẹ̀ wọ́n láwọn tán láwọn kó signature kiri wọ́n láwọn yẹn wọ́n ní orí wọn ní ò pé ara wọn ò yá o ara wọn ò le. Ní pàtàkì. It's by the grace of God. The people where they record Natasha, they said registered voters 480,000 registered voters. Now the people we don't sign now, we won't recall Senator Natasha Akpoti, they are 250,000. But the election we put Natasha Akpoti, we make a senator, the total vote cast no reach 100,000. So people don't come out to vote, but they are hard to recall. Nigeria jaga jaga. Even the person who sing Nigeria jaga jaga himself na jaga jaga. We are in a jaga jaga country. Judiciary completely gone. Now that God then they leave you now. If you offend anybody now, say I leave you for God, because we can't leave you for man anymore. No more human being here. ẹ wo ọ̀rọ̀ tí Isaac rọra sọ yìí ọ̀rọ̀ bọ̀dá ìlẹ́nujọ́ mẹ́ta ìmọ̀gbọ́n wa gan kì í sọ̀rọ̀ àwàdà judiciary kí ni tí ń fojú wọn gbolẹ̀ lọ́ọ̀mẹ́ka tí ń fojú wọn gbolẹ̀ ẹ bá dẹ́ndé ọ̀rọ̀ nínú ìròyìn tòní lórí ọ̀rọ̀ Wike àti ìyàwó rẹ̀ àti
ìkànnú àwọn adájọ́ ẹjẹ́ ń yọ sọ fún yín allegedly ní ìkànnú àwọn adájọ́ supreme wọ́n jọ rí wọn papọ̀ níbi tí Wike ti lọ gboyè òun ló sì dájọ́ pé kán mọ̀ fún Rivers State ló wà lókè sí ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀ ẹjẹ́ àdé Ogun State. Our bridge don go aye. Our bridge don go aye. Our bridge don go aye. Our bridge don go. Our bridge don go ṣùgbọ́n ẹgbọ́n náà bíríìjì ló mọ̀ rí láì ṣe pé ilẹ̀ rí ní Ogun State. Kọ̀ǹgílátọ̀ ọjọ́ wo náà sì ń fi tilẹ̀ Haúsá hàn wá tí kan nú àwọn gómìnà wọn tí ó ń fi òkúta gbá ẹ̀gbẹ́ bíríìjì tàn ṣe báyìí tó ń kù bí èlùbọ́. Iṣẹ́ ọwọ́ wọn rèé o, Ọlọ́run ló mọ ọdún tó tún máa tó ṣe léyìí o, àti tún eléyìí ṣe báyìí yóò gba owó ju àti ṣe tuntun lọ. Bẹ́ẹ̀ ni àti tún kíní ìṣe bó ṣe wáyé wọ́n kọ́kọ́ wo torí kò ṣe patch wọ́n sì míì ni owó tán fi wo ọ̀tọ̀ owó tán fi kó túnbẹ̀ ṣe kan tó wáá ṣe mí ẹ̀yin ara bí ẹ̀yin náà mọ́ fẹ̀mí ara yín wéwu àti ẹ̀dùpẹ́ ká lè kó ni wọ́n ti takùn síbẹ̀ táwọn ọmọ ará ìsà tán ti fi wọn gbowó ṣùgbọ́n ṣé bọ́n ṣe wá pọ̀ yẹ́ẹ̀yẹ́ lórí rẹ̀ ǹjẹ́ pàápàá jùlọ àwọn ọmọdé àwọn ọjọ́ ọ̀la wọn tó yẹ kán tún gba bí ìkọjá kan nítorí pé kò sí means wọ́n sì gbọ́dọ̀ lọ ṣé tán bá wá gba bí ìrọ̀rùn alákejì ta lẹ́ blame ṣèjọba náà lẹ́ blame tọ́lọ́run sì ti ṣe kò jẹ́ ó ṣẹlẹ̀ lójúmọ́mọ́ kò jẹ́ ó àgbọ̀ pé èèyàn kankan kú o tó fúnra rẹ̀ yẹ̀ẹ́lẹ̀ tí wọ́n fi tí wọ́n kó bá yín torí wọ́n gbowó gidi sí kinní ó ṣe ní láàánú Nàìjíríà o. Ó dáa lórí fọ́nrán tẹ̀ ń wò yẹn jẹ́ àkànmẹ́nu bá àjọṣepọ̀ Wike àtàwọn adájọ́ wọn ròyìn rẹ̀ kankan ṣẹlẹ̀ pẹ̀lú kan nínú wọn tí wọ́n jọ pa níbi tí Wike ti lọ gba dọ́kítọ́rẹ́ẹ̀tì wọ́n bá bò náà ló ń ya picture pẹ̀lú Wike náà bá ní adájọ́ tó dájọ́ ní Rivers rèé o tó ní kán mọ́ fún wọn lálókéṣàn abálájọ Wike ló wà ń dẹ̀ mú ni àbí àjẹpẹ́ lánàá ọmọkú lónìí tá ní ọmọ pàjẹ́ àná ló pọ̀ ọmọjẹ ṣùgbọ́n àwọn Supreme Court ti sọ̀rọ̀ báyìí o ààbùn yín lábọ̀ bẹ́ẹ̀ náà látún jẹ́ yín lábọ̀ lórí ọ̀rọ̀ ti Sunday Jackson tí Supreme Court dájọ́ ọkú fún ṣùgbọ́n tí bàbá ẹni tó wọ́n pa báyìí bàbá Fúlàní tó fẹ́ pààyàn tán wá pa bàbá rẹ̀ ti ní kàn dáríjìn wọ́n sì ti sáìn ìwé ibi tó dé àtìgbésẹ̀ tán ń gbé àtàdúrà tá à ń gbà wípé kánmọ̀ tí ìsáré lọ pa arákùnrin kó tó di wípé wọ́n buwọ́lu clemency àbí pardon ni àmọ́ wá fún inú àkójọpọ̀ ròyìn part A àti part B ní ìròyìn tòní àṣírí kan náà wà ń bẹ tó jẹ́ pé tẹ́ ẹ bá gbọ́ lórí ọ̀rọ̀ Emefiele wọ́n dárúkọ ààrẹ Tinubu náà sí mo ní wọ́n fẹnu ara wọn sọ ní Professor Adéyẹyẹ ló sọyún o à ń bọ̀ ń bẹ́ẹ̀ já kó lọ́dọ̀ Wike ìròyìn pọ̀ lẹ́nu abala lérèfé ẹ mọ́ bínú ò tiẹ̀ kí abala lérèfé náà láwa o ojú wíńdò láti ń yọ ojú gbogbo tẹ́ ẹ bá rí ń bí à ń ṣe kí ni à ń gbéborun ní ìtumọ̀ lérèfé nù lórí ìkànnì tiwa ń bí ń tá à ń pè ní lérèfé nù kí nǹkan kan wà ní fẹ́rẹ́jógí ṣùgbọ́n ìborùn la fi ṣe ẹjẹ́ agbéborùn lọlé ọ̀kan kí ló kù ẹjẹ́ á lọ nú ìròyìn tó kàn nú abala lérèfé. àwọn bọ́ọ̀sì yìí ẹ̀yin ọmọ tí a máa yọjú wo olú gíláàsì mọ́tò sanwó olúkọ ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí ìyá tó bí yín àti bàbá yín ẹ̀ máa rí ẹ̀ ń sá lọ gbogbo ọyọ ọmọ ìwò sanwó olú ẹ̀kọ́ wa náà àwọn ọmọ ẹ̀ ní kàtẹ́ sídìwé wọ́n máa tẹ́kínú mọ́tò èèyàn look at them jọ̀wọ́ ràn wá lọ́wọ́ ó ti rí má lọ sanwó olú ràn wá lọ́wọ́ o alalẹ́ ọ̀sọ̀sán look at this arches. mọ mẹ́mẹ́ tẹ́ bá mọ mẹ́mẹ́ mọ mẹ́mẹ́mẹ́ lẹ́kọ̀ọ́ lé ẹ wá ń pariwo bíríìdì Fúlàní nù àlùmọ́jèrì àwọn ọjọ́ ọ̀la ìkónù ẹni mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀ ó dà yíbò ń ṣe tiẹ̀ wọ́n fẹ́ gborí àpèrè yín lẹ́kọ̀ọ́ àwọn Haúsá náà ń wò pé kékeré ni mùsùlùmí ti ń kọ́ ọmọ rẹ̀ lẹ́sìn àwọn Fúlàní wá kó àwọn ọmọ wọn wá tẹbítẹbí taratara àwọn mẹ̀kútúrú wọ́n pọ̀ káàkiri èpò wọ́n ní àjẹ̀ǹdà kọ́lọ̀ mọ̀jẹ̀ kan sì mọ̀ claim family house yín ìbá sì ń yọjú lójú mọ́tò yín ni lójú wíńdò mọ́tò kọ́lọ̀ mọ̀jẹ̀ pọ́n náà claim àwọn family house yín bò báyà pé ilé báyìí náà ti jáde tán mọ̀ claim political position mọ́ yín lọ́wọ́ ẹjẹ́ kó mẹ́ẹ̀já dọ́dọ̀ Yomi Fabiyi járe lórí ọ̀rọ̀ tàdúrà tán mú wọn náà tún àdúrà gbé
ìyẹn àbúrò Mohbad mo ní ó bá ti jẹ́ pé ó kọ̀ tí ó sòótọ́ kan tún gbé kan sì rántí ìyàwó rẹ̀ náà tí àwọn ọmọ Nàìjíríà àti Naira Marley ní kan gbé òun náà. Before they can ask them to return today and they bundle them and they return them to zone 2, there must be a reason for that. So whatever it is, if it is necessary, when it is right, I will be able to inform you guys. But you should know, for them to come today, this Monday, though the Mohbad, I wasn't there, but I understand he did a whole lot of drama. Adura was holding the father's leg and all of that. Whatever the case may be, they are back and they have been taken back to Auntie. Èmi lọ́lọ́run ní kí n fi ọba tó wà bẹ́ẹ̀ jẹ. Ẹjọ́ lé mi pẹ̀lú ẹkún ọba tó wà bẹ́ẹ̀ Ọọ̀ni ti Adéyẹyè. Ẹjọ́ rí ìsọmọ yìí. Ní àfi pè mí, ẹ tó pè mí jọ́nà jẹ́ Akíndàúdù, ọkọ àbúrò rẹ̀ ni. Ẹ jọ̀ọ́ ẹ mọ́ wò wá ràn ẹ ṣàánú wa ẹ mọ́ wò àwa aráàwọ̀ ràn abẹ́ ìwà rí báyìí òun ló ń fi Ọọ̀ni jẹ òun ló ń fọ Ọọ̀ni ṣé ọba wà tó máa ń fọba jẹ ní Nàìjíríà ṣé bọ́ Ọlọ́run ni ọba tí ń fọba jẹ ẹ mọ̀ wúru láńgóèjì yẹn láńgóèjì onígbéraga ẹ mọ̀ wò ẹ wà ní ọba àlú mi ni ṣé òun kọ́ ni ń tú ìwò ta báyìí kọba àwo fi ọba Ọọ̀ni jẹ ṣé igi mú òjìnà sórí ṣé wọn nìkan sì ni tọ́lọ́run bá tiẹ̀ wà á lò ọ́ nínú àwọn èròjà tọ́lọ́run fẹ́ lò ṣé bí Ọlọ́run lò àwọn kan fún wọn náà ó wá dúró nídúró pé. òun náà wá ní Ọọ̀ni tí wọ́n fẹ́ fi jẹ Ọọ̀ni ilẹ̀ tó wà lórí fóònù wọn lè mi ò tí ì gbọ́ bí wọ́n ti jẹ wọ́n ní prince yẹyẹ wọ́n máa ìdílé wọn ti pẹ́ nítorí àtijọ́ gbé ní àkóbọ̀ ní kékeré. Mo ti ń expect nítorí mo ti ń wá mo ti pé ẹ̀gbọ́n àwọn méjì náà sì lọ́n lòyìn. Ẹ̀gbọ́n jẹ́ Túnjí, àbúrò jẹ́ Adéyẹyè. A tún máa ń gbé ẹ̀gbọ́n ní dòdò nígbà táwọn jù. Mo sì fi gbé yẹn ṣùgbọ́n nígbà tí ìlágbára tẹ́lẹ̀ ó fojú ànáwó mi. Fẹ́mi náà ti wá ràn lọ́wọ́ dé ọ̀dọ̀ Túnjí yẹn òun ló sì jẹ́ ọ̀làjọ jẹ́ ìrọ̀lẹ́ ẹni tó jọ òdílé ní ọdún mẹ́jọ ọgbà lọ́wọ́ ẹ̀ so nígbà táwa kékeré òun sì kéré. sẹ́mi ẹgbẹ́ gbogbo ayé mo ti ń sọ ìgbésẹ̀ pé àfi tí mò ń sọ ní. Ló bá ní wọ́n wá mi wọ́n fẹ́ pa mí ẹjọ́ ìdílé jáde wá bọ́ ìgbà wá bá yín lóṣogbo mẹ́wàá bá mi bàdàn ẹjọ́ wọ́n bá bẹ̀ mí bá ní ó dà wọ́n pe hòtẹ́ẹ̀ yẹn ẹ̀ńtọ́ jẹ mínísítà pàwà nísìnyí Adélábù base 1 ní àtòtẹ́ ibẹ̀ náà láti lọ jẹ ibẹ̀ náà láti gbéra bá lọ bẹ̀ bọ́ọ̀ ní kíríkà ó ní wọ́n ti gbowó wọ́n ti gbà kí n jọba yìí Arẹ́gbẹ́ náà ti gbà gómìnà Arẹ́gbẹ́ ó ti gbà ṣùgbọ́n àwọn èèyàn gbé kéèsì dìde wọ́n gbógun dìde mo sì ti bá àwọn èèyàn sọ mo ti fi kówó fún wọn ti gbowó wọ́n ti ṣe gbogbo ẹ̀ mo ní sèǹtọ́ ọ̀fẹ́ nù sèǹtọ́ sọ́tàn olóòtújọba náà wọ̀nyí bá pè ẹjọ́ yìí rẹ̀ ọ̀yà bàbá sọ̀rọ̀ pé mo ní mọ ẹni bàbá sọ̀rọ̀ pé mo ní mọ àwọn tí wọ́n ń du Ọọ̀ni ọ̀yà mo ní ti má délé àgbáyọ̀ ìsìndélé àgbáyọ̀ àyànjú ẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ kan wọ́n ní wọ́n ní kó parí ẹ̀ wọ́n ní kó yẹn bẹ́ẹ̀. ẹ̀yìn sọ̀rọ̀ yìí o mo ti lójú ẹ̀ nígbà tó yẹ pé àwọn èèyàn jábára mọ́re jẹ́ èmi sábàrà mọ́re jẹ́ o. ẹ wo ẹ ṣáàjì àpò lọ́dọ̀ tiẹ̀ ẹ fi èdènú lórí ọ̀rọ̀ rẹ̀ Àkànbí ẹ jẹ́ àdé ọ̀dọ̀ Ọ̀wádé
orúkọ là á pọba aládé bá mi àgbàlagbà òye ọmọ kú tí kò gbọdọ̀ pa wọ́n láwọn wóríkì wọn mo ní ẹ̀sà kí ló ṣẹlẹ̀ ṣé èèyàn ìjọba kò ní lóríkì ní Ọ̀yọ́ ṣé ẹ̀sà ń wá fífi ìdí ìkókò ṣùgbọ́n àsẹ̀yìnbọ̀ wọ́n kí oríkì ọba Òwò Adé fún wa wọ́n ló necessary láti fìdí ẹ̀ múlẹ̀ fún àwọn aláìgbàgbọ́ àtàwọn onírankan àwọn ọ̀tá Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá pé ọmọ ọba rèé o ó lórísun ó sì lóríkì ẹjẹ́ agbọ́ bí arákùnrin bó ṣe tọ ìyá kan lọ tí wọ́n sì kí oríkì bàbá wa Òwò Adé torí ẹnìkan torí ọjọ́ ọ̀la ni o Ọlọ́run ló náwọn ìyá yìí sì wà láyé báyìí. tó Òwò Adé o ọlọ́sọ ọmọ wòrúkú sàbí adéròhùn àbòkò lábojú pa ẹrú olú àṣọ bàbá mi ìyàndá tó lóko lẹ́sẹ̀ òkè oko kan òdòdó dúró orí kẹ́ Òwò Adé bí oko tá a gbẹ̀jẹ̀ tòlótòló ń jọ sí ṣòro bí ẹkùn ọmọ ọba oníborí ìgbòlodo adéròhùn mú ìyàndá ẹlẹ́wù ẹ̀tù àbòkò létí àkẹ́mọ́ ẹ bá ní gbé náà ẹ bá ní gbé fìtílà a ò mọ̀nà tọ́wọ́ Adé òyèrúmọ̀ o a ò mẹ́sì tó mọ́rọ̀kọ àjíbọ̀lọ̀ láàgbà lọ́wọ́ Adé sáròkọ ọlọ́mọ ọmọdé sì ṣe lónìí o Òwò Adé bá tọwọ́ bá ìṣó ẹkùn ọkọ̀ bọ́jẹ́ ògbémọ̀lé téèyàn bí òkè bẹ́ẹ̀yàn èmi ṣépè fún yàn. ó wà dábì. Bàbá ní owó àsàlátù ni o bọ́bá kọ̀ tán kó wá wọn ní jèrè ó lóun ìbẹ́ẹ̀yàn máa ṣépè fún yàn ni lórí pé kẹ́ ẹ kówó wá wọ́n wà máa ṣépè fún èpè ẹ tí ì mọ nǹkan kan ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn ń bá yín lọ Nàìjíríà ẹ tí ó ń kálukú ó jókòó lé ẹ̀ báyìí tí ó máa bẹ Ọlọ́run fúnra rẹ̀ gbọ́ tí ń lérí Ọlọ́run ló mọ tán tí bàbá yìí dé sínú fìlà Ọlọ́run ló mọ tí bàbá ti tọ́lá ó ní èpè lòun ó fi ó lẹ́ẹ̀ni jèrè bẹ́ẹ̀ bá kówó wá mo ní eléyìí táwọn fi kógojá lórí abala lérèfé lónìí ẹjẹ́ sáré dé ṣé Gombe ní kádé àbí jìgà wa ìkànnú ẹ̀sà torí kì í ṣe ibìkan ní ọmọ ààrẹ ti dúró yẹn Ṣèyí Tinubu ìsà ń kó palliative kiri ilẹ̀ Haúsá ni àní wọ́n mọ̀ ga olóore wọn lé Haúsá ṣùgbọ́n a gbọ́ pé ó lọ ibìkan láìpẹ́ yìí eléyìí tó kó lọ rèé ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n ní wọ́n ti lù ní jìbìtì palliative wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n náà dá odidi tírélà dúró ní tán sì lù ti tírélà kan mo ní tẹ́lẹ̀ ńkọ́ wọ́n fẹ́ kó dàbí ìgbà tí kìíní ni ẹ bá ń tẹ̀sí ní abẹ́rẹ́ jáwọ́ wọ́n ṣe lù tiẹ̀. ó náà lè ń wò yí àtijọ́ ta ni ìròyìn ti jáde èmi dúró láti confam ẹ̀ ló jẹ́ ń gbé lónìí lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá Gombe tán wá fẹnu sí pé lóòótọ́ ni o palliative tó kó wá wọ́n lù tí ẹ̀sìn mọ̀ pé lọ Bauchi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ọmọ gómìnà Bauchi sọ fún pé mọ́ wàá sọ ọmọ àwọn di alùmọ́jèrè o tọrọtọrọ báárà wọ́n ní kó kó àwọn bá ṣe ń pẹja kó wá sí investmenti àwọn èèyàn wá ní wá pàkíyèsí mi sí fídíò kan tán ń pín kiri pé wo investmenti tí kan nu wọn ń ṣe. ọmọlẹ́gbìmọ̀ asòfin náà pé níngìn sẹ́nitọ̀ ni ṣùgbọ́n wọ́n ní 1,000 ló ń sàn ha fún wọn bẹ́ẹ̀ wọ́n ní irú eléyìí tán fẹ́rẹ̀ kán sàmọ́ háwó kan máa pínwó ṣùgbọ́n àwọn kan wọ́n ní bó ṣe máa ṣeré kó tiẹ̀ tó di sẹ́nitọ̀ àwọn Haúsá bọ́n ṣe máa háwó fúnra wọn rẹ̀ àwọn ọlọ́kadà lórí háwó fún 1,000 whooping amount owó tó pọ̀ létí ó dẹ̀ jẹ́ àpò bẹ́ẹ̀ jẹ́ sáré dé Mẹ́kà kí ni ṣẹlẹ̀ ń bẹ̀. ṣàánú mi ọmọ kan fẹ́ túrò mi bẹ́ẹ̀ mo ní tó bá túrò mi máa túrò mi 40 ọlọ́run ṣàánú mi láàárọ̀ yìí ṣàánú mi díẹ̀ àṣẹmú ẹ̀kọ́ láwọn ọlá kàbá láàárọ̀ yìí kó ṣàánú wa Nàìjíríà ẹjọ́ Nàìjíríà mo fẹ́ fi sùn yìí kàbá ẹjọ́ Nàìjíríà mo bú wa láàárọ̀ yìí tí ìlú bá da ẹnì kan tó dàgbẹ́ sí tó kù bẹ́ẹ̀ mọ́kàn tó jẹ tó tó wà lágbèsí bẹ́ẹ̀ láwọn Monday
bismillah Ọlọ́run ṣàánú mi Ọlọ́run máa kiri wà láà gbogbo àwọn followers mi àwọn tó bá mi double tap wọ́n ló bá mi gbàdúrà wọn àwọn tó bá mi bò àwọn tó ń like mi àwọn tó ń fẹ́ mi ẹni wà láà ẹni fọjọ́ lọ́jọ́ lọ́dún gbóyìn kátó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lẹ́yìn kọ̀ọ̀kan kákọ́ ṣàdúrà fáwọn tiwa náà àwọn tó ń gbé wa débẹ̀ lọ́tún lọ́sì kọ́kọ́ ní sọ́mọ Ọlọ́run lókèlókè lọ́la kún fàyà kún láàárọ̀ Monday wá gbàdúrà mi káwá wọlé àkà báyìí wá gbàdúrà mi láàárọ̀ ìdílé Monday ojú ajé Ọlọ́run gbàdúrà mi Lamborghini white tuntun ṣáṣá Lamborghini white kí n máa kọ́ tó wá sí gbogbo inú èkó kí n máa ra lẹ́sọ̀ bí omi kí n máa san fíìlì ẹ̀ gbàdúrà mi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà ọlọ́ba máa lọ aburú jìnà gbogbo nǹkan tó wọ́n jẹ́ fún wálẹ̀ ọlọ́ba kó sáwọn ìjọba nínú gbogbo ẹ̀ tí bá dojú Ọlọ́run ṣàánú wa kọ́nà wa wọlé àsìkò Ramadan yìí gbogbo nǹkan nítorí tí wọ́n gbẹ̀yìn tí wọ́n ṣàánú wa àlè tọpinpin mọ́ àlè kọjú ọmọ ẹ̀ náà ni wọ́n ti fẹ́ àdìfẹ́ntò ẹ̀ka fẹ́ mọ́ gbogbo ọmọ ẹ̀ náà lọ ń ṣakọ olóògbé lọ́nà fẹ́ gbalé lọ́wọ́ wa torí Ọlọ́run wa ṣàánú wa Nàìjíríà Ọlọ́run ṣàánú wa Nàìjíríà káyọ̀ ká bá bá ikú Nàìjíríà káwọ́ wọlé àkàbá yìí láàárọ̀ Monday kùtùkùtù tí mo jí tí mo wà náà ẹ̀kú gbàdúrà mi ìjọ Ọlọ́run jọ ṣàánú wa ọ̀ ìgbà fún mi bọ̀ máa túrò di anybody láàárọ̀ yìí máa di wà lánàá yìí máa gbà fún mi ìyá àṣẹ. wọ́n ló paná bì ní lóde kó ló wá gbé ṣé wọ́n ló paná bì ní. ó dá o gbogbo yín làdúrà yín ó gbà oríṣiríṣi àdúrà ẹlẹ́ẹ̀ náà nízòun ló pa mọ̀ọ́mọ̀ ní abẹ́rẹ́ rí nǹkan tá ń lẹ̀bi náà méjèèjì wọ́n jẹ́ kán yọ fóònù lára rẹ̀ wọ́n mọ̀ pọ̀ bẹ́ẹ̀ bá ṣe nu o ó dá wọ́n náà yọ fóònù bẹ́ẹ̀ o kì í ṣe kékeré o. jáwé bọ̀nù kó oríjà òdì jáwé ọ̀pọ̀tọ́ oríjà ejò bánà mi oríjà mọ̀mọ́ mi jáwé bọ̀nù kó oríjà òdì jáwé ọ̀pọ̀tọ́ oríjà ejò bánà mi oríjà mọ̀mọ́ óyá kúlú sọ abiyamọ bẹ̀yìn sọ kúlú sọ gbogbo ẹ̀yin abiyamọ ẹ̀ ní sunkún àárọ̀ ẹ̀ ní sun tọ̀sán ẹ̀ ní sun talẹ́ lórí gbogbo nǹkan tẹ́ kójọ láṣẹ Ọlọ́run Èdùmàrè orin ẹ̀yin abiyamọ la fi wọlé ṣùgbọ́n orin yẹn mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin mọ̀mọ́ wa jáwé bọ̀nù kó oríjà òdì ṣé lóòótọ́ téèyàn bá jáwé sẹ́nu òdì mọ́ èmi náà ti ṣe rí nígbà tá a wà ń kékeré òdì kan lágbolé wa á jáwé sẹ́nu báyìí ni ṣùgbọ́n kan wà tí òyì tí ì mira mo wá wò pé kí ni ìtumọ̀ rẹ̀ tó bá jáwé sẹ́nu ṣètumọ̀ ẹ̀ náà ni wípé èèyàn fẹ́ rí ìbínú òdì ẹjọ́ ẹ̀ ń bá mọ àlàyé rẹ̀ ẹ fi tó alétí nínú ìròyìn lónìí bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ṣé gbogbo ẹni lọ́ba ṣe kọ̀wé rẹ̀ tó ń lọ létò àpò ojúmọ́ àpò àjálẹ̀ bí àwà riscot àdìgún ṣe mọ́ sọnù wá ní àpò àjálẹ̀ alẹ́ ni ìròyìn ó mọ̀ bá yín ní táìmù tẹ́ bá ń gbọ́ ṣùgbọ́n dìpẹ́ndì náà níbi tẹ́ bá ti ń gbọ́ náà ni o tó bá jẹ́ ti Amẹ́ríkà ní ọ̀sán lẹ́mọ̀ gbọ́ bí ìrọ̀lẹ́ ẹ rí i pé Ọlọ́run ní agbára táìmù yàtọ̀ àkókò tí ń kọ ní different location ní gbogbo àgbáyé ó ń kọ according to time location yẹn ni God is great o Ọlọ́run náà láàdá gbogbo ọpẹ́ àti ìyìn àti ògo àti agbára fún ẹ rí pé mo wọ face cap lónìí mo ní kí wọ́n á fi sóge sí yín ni Ọlọ́run láàdá gbogbo ìyìn ògo ọlá agbára fún o tó náà mọ́ fi ṣe pàṣípààrọ̀ tí mọ́ fi fún wa ní oore ọ̀fẹ́ àtàánú àánú làwárí gbà lórí ìkànnì àánú là ń rí jẹ o mo sì mọ̀ pé ìpàdé àánú náà la pè bó lójú ọjọ́ lẹ́ẹ̀kan sí ó dá o láì dènà pẹ̀lú láì fa kó ṣòfò àwọn ìròyìn tòní ìròyìn àṣírí ni o amúròyìn kan wá fún yín bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn a pè ní alẹ́ àṣírí ẹni náà àwọn àṣírí kan tún jẹyọ táàmù mú wá fún yín lónìí gangan náà ni táàmù fi sọ̀rọ̀ àjìjà lẹ́ni ọjọ́ karùndínlọ́gbọ̀n ẹ sì lè pè ní karùnlélógún ó bá ṣe báyìí lára mu náà ní 25 nínú oṣù kẹta ọdún 2025 náà ní o kẹ́rẹ́kẹ́rẹ́ ń bá tiẹ̀ lọ́nu ẹ̀mí wa ò ní bá lọ láṣẹ Ọlọ́run Èdùmàrè owó lè tẹ́ rí inú abala lérèfé ibo láti yọjú ojú fèrèsé láti yọjú ilẹ̀ láàmú ẹgbẹ̀nu ọ̀nà wọlé ibi táti mọ́ dami tútù wájú táti mọ́ ráàyè tẹ̀lẹ̀ tútù ìyún ní wípé as you lay your bed you shall sleep on it gbogbo ìpè sí àwọn bus stop ibi táti dúró ní gbogbo àwọn ìròyìn wa tò ní àwa ìfigbá kan bọ̀kan nínú ilé òtítọ́ àti òdodo la gbé ìròyìn wálé torí àìná ṣe ń pè mí ní ìbá go straight to the point tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àti òdodo sàn láàrin ajé ní mú ìyàn pẹ́kọ̀rọ̀ ọmọ lọ bí ejò o ti fẹ́ ṣe àṣemọ́sínú bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ìbá rìn gínìgínì mi ò mọ̀ rìn gínìgínì ní sáà yìí èmi náà wà gbára alẹ̀ fún inú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section tẹ́yìn náà fi ráàyè rìn èmi àtàyà ń gàní
àjọ máa fi ìgbádùn sáyọ̀. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kàn wá, kò ní yà lọ́dẹ̀dẹ̀ wa o. Mo dúpẹ́ pé òkun lọ́wọ́ ẹ̀yin èèyàn mi tẹ́ ń fààyè lẹ̀, tẹ́ ń bá wa kọ ìmọ̀ràn sínú comment section, tẹ́ sì ń bá wa pín, tẹ́ ń tẹ love, tẹ́ ń tẹ like. Inú mi dùn, ayọ̀ mi kún. Ó dáa níkọ̀ kejì àkọ́kọ́ náà àkórí ìròyìn táwọn mú gbọ́ lénìí. A bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ti Ọ̀gbẹ́ni Fubara ti sọ̀rọ̀ síta o, ní gbogbo ẹ̀sùn tó fi kan ó ní lórí irọ́ ni o, pàápàá jùlọ lórí àdó olóró tó ní wọ́n ń jù, tó sì jẹ́ wípé ìdí kan gbòógì táàrẹ Tinubu dìmú náà nù. Ara àwọn àwáwí tán fi declare nǹkan pè ní state of emergency bẹ́ẹ̀ nìyẹn tó wá tún fi suspend díẹ̀ táwọn èèyàn ní kò bófin mu. Àwọn tó mọ òfin náà ló sọ bẹ́ẹ̀, àwa kàn amplify fáwọn èèyàn wa ní kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ Nàìjíríà, kẹ́ ẹ lè mọ inú odó tẹ́ da ọ̀run lásì, kẹ́ ẹ lè mọ gbókùrù kẹrẹ tó fi ń ṣe ìjọba, kẹ́ ẹ lè rí àṣírí wọn. Ẹ̀ẹ́dùn wọ́nrin nínú ìròyìn tòní. Fubara ti wá jáde ó ní gbogbo pé wọ́n ń jo àdó olóró, wọ́n ń jo pipe, wọ́n sọ ó ní irọ́ ni, ó ní fake news ní gbogbo rẹ̀, ó ní arúmọjẹ ní ìjọba fi ń ṣe. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ kan náà bá tẹ máìkì, wọ́n tẹ ọ̀nù ẹ̀ náà bá ganu sí máìkì pé òótọ́ ni pé wọ́n fẹ́, àwọn tó ti ń gbọ́ wìnrìnwìnrìn pé lẹ́yìn 6 months tán suspend Fubara pé wọ́n tún fẹ́ fi kún kó lè tó bí 1 year, pé wọ́n sáfẹ́ kó lo táàmù ẹ̀tàn lé. Wọ́n ní torí wípé wọ́n tún máa gbé ìròyìn míì jáde báyìí, wọ́n ti mọ bí tí sọ́ọ̀sì ìròyìn yẹn ti wá, pé wọ́n máa tún gbé míì jáde pé ìròyìn fò gànà ni o, pé láti ìgbà tán ti ń pariwo wípé wọ́n ju àdó olóró, pé ṣé ẹ rí iléeṣẹ́ ọlọ́pàá tán fẹnu sí, wọ́n ní irọ́ ni, wọ́n ní wọ́n fẹ́ fi wọ́n sì ní ìjọba incumbent, ìjọba tó wà lórí àlééfà yìí, wọ́n lọ́wọ́ wọn ló ti wá mọ́ wá ní ṣé Wike lẹ tún wá ń bá wí, ṣé Wike ní wá ń da rivers ru ni, ṣé Wike lẹ sọ pé ó tún ń ṣe owó kìíní ẹ̀ tán wá ń parọ́ mọ́ kìíní. So ibi tèmi náà ti rí Fubara báwí nìyẹn, nígbà tọ́rọ̀ yẹn ti kọ́kọ́ ń ṣe, tó ti kọ́kọ́ ń jáde bọ̀, ló yẹ kó ti deny kìíní, ó ti pẹ́ jù kó tó deny, ló yẹ kó ti deny kó náà ṣe bí kó ti ẹ̀ dóhùn gan ló wà ń díẹ̀, yóò ń ta gbangba ara ń tá a mọ́ sọ fún wa rè. Ẹni tó bá fẹ́ sun tó náà tó ń fepo para, ó ń lọ́rọ̀ Fubara wọ́n fẹ́ sun jẹ, òun náà fepo para, wọ́n wá ń jo bóyá lóòótọ́ ni bóyá kì í sóòótọ́, sàtì ní kì í sóòótọ́, wọ́n á gbọ́pọ́n ju àdó olóró ò lè jáde pé yóò ó mọ̀ sí o, ẹ̀yin ọlọ́pàá ẹ wá ṣe báyìí ìwọ náà. Ó dáa, ábìrin débẹ̀ lónìí àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wà. Bẹ́ẹ̀ náà ni àwòrán kan jáde látàní níbi tí Wike ìjẹta tí ẹ ní, ṣùgbọ́n àwòrán tó tẹ̀lé àná ló tẹ̀lé. Amúfọ́nrán kan wá fún yín jẹta níbi tí Wike tán ti ń fún lóyè dọ́kítọ́rẹ́ẹ̀tì ní yunifásitì kan ní Cross River ní Akwa Ibom. Ẹ̀rántí tá à ń sọ pé ó jọra àwọn ó jọgá tí kò jọgá tí pé sole administrator tó lọ ọbẹ̀ òun ní ìsìn pé ibẹ̀ ló ti wá, pé wọ́n ṣe mọ́ ní fún lóyè. Àfi báwọn èèyàn ṣe sùsùmù àwọn píkítọ̀ tán yà náà bá ní adájọ́ Supreme Court tó dájọ́ wípé kán mọ́ release allocation ní Rivers tó dáwọn ẹjọ́ yẹn tó ní kí Fubara padà lọ lé kórè ìsì báyìí tí àwọn iléègbìmọ̀ asòfin Rivers tán fi tilẹ̀kùn mọ́, tán fi kọ́kọ́rọ́ pamọ́. Adájọ́ náà ń bẹ níbi tán ti ń fún Wike ní kiri, láwọn ẹ̀ bá súnmọ́ ẹ̀ náà bá yà àyàtúnyà náà bá ní abálájọ bó náà ṣe ní dájọ́ ìgbà tán tún wá wọ apá ọ̀tún rẹ̀ náà bá tún rí ìyàwó Wike ń bẹ. Adájọ́ sì lòun náà ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, náà bá ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, náà bá rí wípé àṣeyàwó Wike àsóhun ló dá ẹjọ́ emir tó dá àdòbáyérò padà sórí oyè báyìí. Emir méjì ní jẹ ní Kano, wọ́n sì fẹ́ ṣe kí ní tán máa ṣe iftar bí ojúde tán máa ṣe ojúde ọba náà ń bọ̀, wọ́n tún fẹ́ ṣe. Ìtumọ̀ ẹ̀ ni wípé ọba méjì ni ó ṣe báyìí, ẹ̀rù tí ń bà àwọn ará Kano à ń bọ̀ ń bẹ́ẹ̀ á jápọ̀ mọ́ra wọn ni. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń pàkíyèsí ara wọn sí ọmọ Nàìjíríà jẹ́rìí wọn wípé ṣé báyìí mistake ni adájọ́ ìfiwà ń bẹ, ṣé báyìí mistake náà ni ó ṣe wá jẹ́ emir àtànfẹ́ fi tako Sanusi, ó náà ni ó tún gbé adé professorship PhD lé Ọ̀gbẹ́ni lórí ìyẹn Wike. Ìgbà tá a tún máa wà lọ́wọ́ àbọ̀ wọ́n lóun gangan òun ni chancellor. Ṣé mọ̀ pé yunifásitì wọ́n máa ní vice chancellor, wọ́n máa ní chancellor yẹn àwọn èèyàn yìí sábà mọ irú ẹni tí chancellor yunifásitì jẹ́. Ti Ifẹ̀ náà nígbà tí University of Ifẹ̀ OAU nígbà tí ọ̀rọ̀ kan sọ̀rọ̀ last year tán jẹ́ kàn Yorùbá ká ṣe àwọn tá a fẹ́ gba hall ń bẹ̀ tán gbà
làṣírí tó tú pé ọmọ Fúlàní ni chancellor wọn, kì í ṣe vice chancellor ni mo sọ, chancellor ọ̀pọ̀lọpọ̀ yunifásitì káàkiri Fúlàní mọ̀ ní chancellor, àṣẹ Àdòbáyérò ní chancellor bí tó ti fún wíkì ní láwọn èèyàn bá fi ó kan kún èjì náà bá ní ṣùgbọ́n àwọn Supreme Court náà ti wá sọ̀rọ̀ o, wọ́n láwọn náà lọ́rọ̀ sọ. Adájọ́ tẹ́lẹ̀ rí ẹ̀kọ́ wọn ní ó coincide ni o, mo ní kí ní jábẹ́ ìró ìbówó nù, wọ́n ló coincide, mo ní ó dá àjọ mójútó lónìí káwa náà gbọ́n yẹ̀wò a sì fẹsẹ̀ kan dé Kánò náà torí wàhálà tó ń bọ̀ báyìí, arùpọ̀rọ̀ wọn ti yanjú ń bẹ̀ ni gbogbo àwọn tí wọ́n ti gbogbo ọ̀tá Yorùbá wọn ní nísìnyí à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni àní pẹ́ bá wá kú òun bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ pòfẹ́sọ̀ ẹjọ́ wọn ò mọ ilé tí n bá sì mọ nǹkan mo máa ń nà mo ti gbé bàbá ìwárí pòfẹ́sọ̀ Olúṣọlá Adéyẹyè ìyá wa kan tiẹ̀ sọ wípé àna àwọn ni wọ́n pè bákan pé àwọn mọ̀ àwọn sì close gan wọ́n nígbà kan dórí wọ́n ní kàn hàn rí báyìí tẹ́lẹ̀ nígbà kan dórí oyè náà di politician ṣùgbọ́n nínú bọ́n ṣe politician tó náà bàbá yìí tú àṣírí wọ́n kan tí ẹlẹ́nu wọn ò bò pé wọ́n mọ́ wọn lẹ́nu mú ní ẹ fi babó ń babá lẹ̀ bàbá òótọ́ sì ń sọ bàbá níkùn kúlúkúlú bíi kúlú sọ abiyamọ́fẹ̀yìn sọ kúlú òótọ́ ń sọ bàbá yẹn níkùn náà sì ń jẹ́ gbogbo náà ń jẹ́wọ́ náà tú àṣírí wọ́n tú àṣírí dọ́dọ̀ Dànsùkì ẹni tó jẹ́ adviser security adviser nígbà yìí Goodluck kọ́hún kó tó di pé Buhari débẹ̀ tí Buhari jarí pé òun ò ní filẹ̀ òun ò fojú ẹ̀ hàn mọ́ bọ̀ wọ́n ní àwọn gangan ní kàbá láyé ìgbà Goodluck àti wípé wọ́n náà gangan ó ní iye owó tẹ́ bá gbọ́ iye tán náà ń gbà lọ́wọ́ Emefiele wọ́n lọ́jọ́ kan Emefiele sá kíjokíjo wá bá wọn ta ló rán wá bó ló ṣe mọ́ lé mi Àrẹ́gbẹ́ ni Àrẹ́gbẹ́ bí ibo kọ́kọ́ parọ́ pé ààrẹ Tinubu wọ́n lọ́rọ̀ kan sí ọ̀rọ̀ hàn náà lè máa sọ á tan máìkì fún wọn wọ́n ń tú àṣírí ṣùgbọ́n tẹ́ ń bá mọ̀ wọ́n ẹ sọ fún wọn o àwọn àṣírí tán wọ́n tún ń ta gbangba yìí wọ́n á tú débì kan wọ́n á kàn tún tilẹ̀kùn wọn ní tútán bẹ́ẹ̀ bá tú àṣírí ẹ kúkú tútán kẹ́ ẹ fọ́gbà yẹn gan kí ní bá yín lẹ́rù n tó mú bóyá torí pọ́n sì ti mú Emefiele náà sì wá ní kàn kúkú wá tú àṣírí rẹ̀ ṣùgbọ́n Buhari wà ń bẹ́ o àgbè yín débẹ̀ lónìí àmú ọ̀rọ̀ wa fún yín bóyá yóò yé yín bó ṣe jojú bó ṣe yé mi lọ torí ọ̀rọ̀ wọn ò fẹ́ yé mi ṣùgbọ́n àṣírí ńlá ni àṣírí àwọn politicians ni wọ́n ṣe ń ta ẹnu bá ààrẹ Tinubu náà ọkàn mú ọ̀rọ̀ wọn mọ́rọ̀ ni o ṣùgbọ́n ọmọ bá ààrẹ Tinubu ò ní láìkì irú nǹkan bẹ́ẹ̀ wọ́n á máa wò pé Ọ̀gbẹ́ni ilé lọ tú àwọn àṣírí kan tó mọ̀ o ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú òsì ní fẹ́ láìkì ẹ̀ ṣùgbọ́n àbádébẹ̀ wò cross the bridge ẹ jẹ́ àpò bẹ́ẹ̀ jẹ́ adọ́dọ̀ Natasha ọ̀rọ̀ tún ti bábù mí ìyọ lórí ọ̀rọ̀ Natasha gbogbo ẹ̀yin abiyamọ́dà sẹ́yìn gbàdúrà ọ̀rọ̀ ti bábù mí ìyọ o wọ́n fẹ́ ṣe Natasha pa gbogbo ọ̀nà wọ́n ń gbáwájú gbẹ̀yìn wọ́n ń gbọ̀tún gbòsì wọ́n ń gbá òkè wọ́n ń gbálẹ̀ wọ́n sáà dínà náà ni ṣùgbọ́n Ọlọ́run tó ju gbogbo wọn lọ kò jẹ́ kọ́nà òdí mọ́ Natasha ju bó ti yẹ lọ kó náà wá fọgbọ́n sí torí Bíbélì náà ló ní níwà tútù bí àdàbà ṣùgbọ́n mọ́ ṣọ́ra fún ejò àrékérekè wọn ìwọ náà bá ta géèmù tó bá ta sí ọ ní kó bá fi ta ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà là ń sọ. lọ́wọ́ kan wọ́n ní adájọ́ tí Natasha tó wá ń du ẹjọ́ Natasha tó tí Natasha lọ fẹjọ́ àpábí òsùn nílé ẹjọ́ tó ti ń preside wọ́n ládájọ́ ti ní òun ò ṣe mọ́ ẹni kí ló dé ó dà àgbọ̀n nù ròyìn adájọ́ ti jáwèé pé òun ò ṣe mọ́ kán wá adájọ́ mi o mo ní sàn ti threatening bàbá yìí ni sàn dún kùkù mọ́ yín ni sàn dún kùkù lájà mọ́ yín ni sàn ti ṣíìsì owó oṣù yín ni àbẹ̀rù ń bà yín nítorí wípé ẹni tó pe ẹjọ́ lòdì sí ó jẹ́ number 3 citizen ní Nàìjíríà gbogbo ohun tí adájọ́ wá kà á lẹ̀ ìdí tó fi lóhun ò ṣẹjọ́ mọ́ á gbé yín débẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn tó mọ oyún ìgbín nù karahun lórí ọ̀rọ̀ pé wọ́n ń rí kọ́ọ̀lù Natasha bàbá kan ti ẹ̀sọ́nù kọ́mẹ́sẹ̀sàn wípé ẹni tán suspend ẹ wá fẹ́ rí kọ́ọ̀lù ẹ̀ láti suspension pé ìwà olè ajẹgúdújẹrá ni ẹ ti ẹ̀ kọ́kọ́ jẹ́ kó ogun omi náà ẹ kọ́kọ́ jẹ́ kan ẹ kọ́kọ́ wálẹ̀ jìn ẹ ṣiṣẹ́ tọ́bọ̀n ṣe dá padà sílé ìgbìmọ̀ asòfin suspension yóò kọ́kọ́ kó lórí ẹ̀ kẹ́ ẹ̀ tó wálẹ̀ rí kọ́ọ̀lù ẹ̀ ṣùgbọ́n sẹ́yìn tẹ́ ń rí kọ́ọ̀lù ẹ̀ sẹ́yìn lẹ dìbò fún torí rẹ́gísítà àwọn tó dìbò fún wa o bẹ́ẹ̀ ni voters register sí wa o ìran tó dìbò fún ní constituency ẹ̀
wọ́n ló wà wọ́n sì ní wọ́n ju 100,000 lọ yìí tẹ́ ẹ wá sign ẹ ti lé 100,000 ó jẹ́ 250,000 sán lọ kó yín wá constituency míì ni àbí ńgbà kan dìbò ní constituency Natasha ẹ yarí ẹlẹ́ẹ̀ni dìbò nísìnyí tẹ́ ẹ wá fẹ́ rìkọlù ẹ fẹ́ lo enmity ṣùgbọ́n Natasha ò mọ̀ràn wọn ṣe ni Natasha tún lọ constituency ẹ̀ bẹ́ẹ̀ bá rí palliative tó kó lọ mú ní ṣe corona dá nìkan mú ní constituency ẹ̀ ni wọ́n ní kì í ṣe corona wọ́n ní bí ṣe máa ń sínú wọ́n ló kàn bọ̀ sásìkò ni wọ́n ní kì í ṣe kó fi sojú ayé ìrẹsì lọ rẹpẹtẹ ó yàtọ̀ sí ti ṣèyí o torí èsè ní ṣé jìgà wá ló ti rèé ṣe tán lù tiẹ̀ mọ́ lọ́wọ́ wọ́n tún jà ló lè ń bẹ̀ àwọn ọlọ́pàá náà ti fẹnu sí ẹ sá ti gbọ́ àwọn ọlọ́pàá náà ti fẹnu sí pé òótọ́ ló ṣẹlẹ̀ wọ́n lù ti gbogbo palliative ti ṣe ìkó lọ ṣùgbọ́n kì í ṣe ti Natasha o kò sólè ní Kogi o kò sólè ní constituency wọn kí wọ́n ní òsólè ní Kogi mo rántí wọ́n sì mólè lọ ọbẹ̀ wọ́n ń wó EFCC sí ń wólè ń bẹ̀ ṣùgbọ́n ní constituency Natasha wọ́n níbẹ̀ ó fararọ ìbẹ̀rẹ̀ Natasha kó rẹ̀ sí lọ pé òun ó máa fi oore òun ó máa fi pa ibi òun ó máa fi ìmọ́lẹ̀ òun ó fi máa pa òkùnkùn torí wọ́n ní omi ní poró ná òsì bàtà ní poró ọ̀gbẹ́lẹ̀ ẹ mọ́ ní Ifá tán dá fún Natasha nù ẹni bá wọn mo di Ifá ààrẹ náà dá fún Natasha ewé ire ló wá já ewé ire ni mo wá já o ewé ire tó ń bẹ lòkú wa náà lájàwé ire láṣẹ Ọlọ́run Èdùmàrè àgbẹ̀yìn débẹ̀ gbogbo ẹni tó sọ̀rọ̀ náà tó sọ kúlẹ̀kúlẹ̀ bọ́n ṣe máa ń rí kọlù èèyàn wípé àwọn eléyìí kan ṣeré ni wọ́n ń ṣàwàdà ni bọ́n ṣe máa ń rí kọlù èèyàn kọ́ lélẹ́yìí bọ́ọ̀bà rí kọlù èèyàn báyìí ni INEC náà sì rèé wọ́n gbọ́dọ̀ signature kan náà fi ń rí kọlù èèyàn wọ́n ní wọ́n ṣe bí ìdìbò ni lórí kíní pẹlẹbẹ tó sì máa mú wá wọ́n máa kọ no yes ó ẹ mọ́ ti jẹ́ ń ṣàlàyé délẹ̀ àgbẹ̀yìn débẹ̀ nú àkójọpọ̀ ròyìn lónìí bá a bá wá kú òǹbẹ̀tàn àádé Ọ̀yọ́ o níbi tá a ti gbọ́ wọn ní wàhálà ń bọ̀ o òjò tí ò sùn tẹ́lẹ̀ ó fẹ́ rọ̀ wọ́n láwọn Sharia àti Sagidi wọ́n sì ní Ọ̀yọ́ tán gangan níbi tí bàbá wọ̀wọ́ adé ti jọba báyìí wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ti rè gbé Sharia panel kálẹ̀ wọ́n ń challenge ìjọba pé ní tó bá wá fẹ́ wá sí báyìí wá sí o à ń retí rẹ o níjọba ṣe yìí Mákindé náà bá ní sóhun ni ẹ̀ ń fọwọ́ lálẹ̀ fún òun gangan lẹ́dúró lọ́nà lẹ́ni ibo lòun ó gbà ó kùbi tóun ó gbà bí ẹni dandan ẹ̀ ṣe á wà á mọ̀ bóyá kún ló lóko Peter Kúté ni á fọwọ́ òfin tọ̀ àní báyìí ńlá gidi lóòótọ́ á mọ̀ páwọn tó wà lẹ́yìn yín kì í gbọ́ kì í gbà ní oúnjẹ àgbéjàgan ni bá a bá sì sọ wọ́n ní àmórí wá wẹ̀ mùsùlùmí alálàáfíà yóò dáa fún yín mo sì mọ̀ pé ilẹ̀ Yorùbá lẹ sódò sí wọn mọ àlẹ́ àárín yín ẹ lé wọn jáde àwọn tó ń borúkọ yín jẹ́ àwọn mọ̀ pé lálàáfíà ẹ wo àbùkù tó Trump fi kan gbogbo mùsùlùmí káàkiri àgbáyé báyìí tàbá Nàìjíríà náà ó lu pọ̀tọ̀pọ̀tọ̀ ń pàpà ní Amẹ́ríkà ó sì ń tàbá Nàìjíríà kan ní bygot ní á wọ́n fẹ́ ká gbéròyìn òótọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn kì í ṣe mùsùlùmí nìkan àwọn mùsùlùmí oníjàgíjàgan nìkan ló mọ́ bú wa o kìrìsìtẹ́nì náà ní àwọn oníjàgíjàgan òun náà máa ń sọ̀rọ̀ sí a bá a bá ti sọ̀rọ̀ sí a àwọn òsì lérí ká mọ́ sóòótọ́ tó bá ti dóòótọ́ àwọn sọ torí ẹ̀ láìsí kó gbogbo èèyàn pọ̀ nbí bọ́rọ̀ sí ọ̀rọ̀ oníṣẹ̀ṣe náà àní kó gbogbo èèyàn pọ̀ ìṣẹ̀ṣe bẹ́ẹ̀ ṣe rí yẹn àwọn onírọ́ wọ́n wà wọ́n ti dàpọ̀ mọ́ wọn ṣùgbọ́n àwọn ò ní torí ìyẹn káwọn mọ̀ tẹnubá àwọn olóòótọ́ babaláwo gidi wọ́n pọ̀ rẹpẹtẹ yín ní kẹ́ ẹ lajú yín lẹ́wọ́ ibi tẹ́ bá rìn sí bó sì sọ̀dọ̀ kìrìsìtẹ́nì náà lẹ́rìn sí nínú àwọn tẹ́ ń pè ní jíò dádìsà dádì ọ̀pọ̀lọpọ̀ wọn onírọ́ ni á èyí ní kẹ́ ẹ lajú yín lẹ́kì tàlùbọ̀ mọ́ kó wọ̀ bó bá sì jẹ́ ọ̀dọ̀ àwọn ìmáàmù ní ti mùsùlùmí náà lẹ́rìn sí alálàáfíà wà ń bẹ àwa ò gbà pé gbogbo wọn ní nǹkan kan náà rọ́ iṣẹ́ ọ̀rọ̀ ẹnu kì í ṣàwàdà ṣùgbọ́n ṣé ẹ rí àwọn oníjàgídíjàgan wọ́n gbilẹ̀ ń bẹ̀ gan-an ju ti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe lọ wọ́n ráàyè ń jọ bí ẹni pé àwọn apá kan ẹ̀sìn yẹn náà ó fààyè gba mọ̀nàfíkì jàgídíjàgan tó fi wá jẹ́bẹ̀ náà ti ráàyè tán wá imagine bó ṣèmi náà ni mo jẹ́ president country kan kí n wá gbọ́ wípé wọ́n ń ṣe báyìí pa àwọn èèyàn kó tiẹ̀ mọ́ jẹ́ kìrìsìtẹ́nì nìkan kán máa bọ́ sójú kámẹ́rà tẹ́ẹ̀sì mọ́ tí àwọn tẹ́rọ́rìsì fi ojú USA rí 11/9 kọ́ ni àbí 9/11 gbogbo fúnra wọn ọ̀dà ẹ̀sà ìyá mi
tẹ́ẹ̀mọ́ tán fojú wọn rí àti ICC gbogbo wọn so anywhere tán bá ti gbọ́ kinní yẹn wọ́n yìí fẹ́ kò là pẹ̀lú wọn àwọn wà bọ́ sójú kámẹ́rà wọ́n dùnbú èèyàn bí ẹni dùnbú ẹran tàbí kán kọ ìbọn sí lórí báyìí kán sì já mútu ẹ̀ wọ́n sì ń ṣe Allahu Akbar sí lórí a sì rí àwọn mùsùlùmí gan kán jáde kán máa fojoojúmọ́ ṣe wá sí ẹ̀ pé aláwọn eléyìí wọ́n yìí sára àwọn eléyìí lóòótọ́ bí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ wọ́n máa jáde ń kọ̀ọ̀kan wọ́n máa ṣe ṣùgbọ́n tó yẹ kó pọ̀ jù nínú wáàsí wọn nìyẹn báyìí bó lẹ́sìn mọ́ pe ẹ̀sìn lẹ́sìn àlàáfíà gbogbo èèyàn lérò pé nǹkan burúkú làwọn èèyàn fi mọ́ yẹn ẹ lè ti máa ṣe nǹkan tó dáa láti bí 20 ọdún bọ̀ sẹ́yìn wọ́n lè mọ́ ti rí ṣùgbọ́n tó tẹ́ ẹ bá ṣe nǹkan àbàwọ́n ṣe rí àbàwọ́n lágbára o ohun àbàwọ́n gòkè ju bí ohun tí ò lábàwọ́n bó ṣe gòkè lọ ẹ ti máa ṣe yọ ti máa da yọ ti torí ẹ̀ láti máa gbàdúrà ń bí pé àní fẹnukọ bẹ́ẹ̀ náà ni a máa sàmì sí àdúrà àwọn abiyamọ tó bá ń gbàdúrà fún wa pé ó ní fẹnu gbó bí ọwọ́ mọ̀ sáré sàmì ni tí wọ́n sáré gbé tó àdúrà mi kéèyàn míì tó kílèmù ẹ̀ torí iṣẹ́ ọ̀rọ̀ ní agbára ṣùgbọ́n Ọlọ́run ní ọ̀rọ̀ ibi ìgbẹ́kẹ̀lé tí a nù nítorí ẹ̀ ni sáà ṣe mistake ń bí a ń ṣe mistake dáadáa tó bá fẹ́ ti bí ọ̀rọ̀ mú yàn gan wọ́n ti mú àtipẹ́ ṣùgbọ́n Ọlọ́run nígbà táwa bá sọ Ọlọ́run ó wà wò pé ìwọ ọmọ yìí kí ló sọ yìí yóò wà wọnú afẹ́fẹ́ pẹ̀lú ọ̀rọ̀ yóò wà á sí ọ̀pá pàpàrà rẹ̀ bí ó bá fi dénú eardrum yín kó tó taari ẹ̀ sí ọblangata gbogbo wa yóò wà á rí mí sí ẹ wà ní rí àbàwọ́n yẹn torí ẹ̀ lẹ́sìn ní bọ́bí Ọlọ́run ní bọ́bí kí ni Ọlọ́run ni ó ràgàbó bọ́bí bó ṣe ràgàbó ẹ̀yin náà táà fi rásìsì ara wa kan sọ wa lójú lẹ́sẹ̀ ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn Ọlọ́run ò sì ní gbà báyé bá ń jáyé béèyàn jẹ́ èèyàn ayé bá ń jáyé Ọlọ́run ìwọ lọ́ba bí ó tiẹ̀ sáyé mọ́ Ọlọ́run ìwọ lọ́ba o ó dá mọ̀jà pẹ́jù ń bẹ̀ bá a ṣe máa ń ṣe ń bìrè o èyí tẹ́ bá ṣe darapọ̀ mọ́ wa àmọ́ da táìmù àmọ́ fúnra wa lásìkò ń bí o àìkánjú tu lọ ọ̀rán bí o bá a bá pò ń bí àwọn afẹsẹ̀ kan dé Èkìtì o níbi tá a ti gbọ́ wọn ní àrà sán ìjàmbá iná sì sọ ọmọ ní Ṣàngó Olúkòso mo bá rántí orin mọ́ mi àrà ń sán atẹ́gùn fẹ́ ìjì ń jà kò gbé wa lọ òye ká dúpẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a máa ń fojú tẹ́ńbẹ́lú tó jẹ́ ìjàmbá tá a máa ní àrà sán atẹ́gùn fẹ́ ìjì líle wọ́n mọ̀ ń pẹ̀lú míì agbẹ́dẹ́bẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kìtì o wọ́n ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nípínlẹ̀ Èkìtì gbaná lẹ́yìn tí àrà wọlẹ̀ síbẹ̀ mo ní ẹ̀ẹ́dún dáa kẹ́ bá ń bu epo lé lórí Ṣàngó Olúkòso ọkọ̀ ya òwúrà agbẹ́dẹ́bẹ̀ lónìí náà ni kò ní dọ́là àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa gbogbo ìtayà nù bá fikún bá wà ẹ mọ̀ bá nínú àkójọpọ̀ ìròyìn ní pápá àpá láìfi àkó yín ṣòfò ẹ jẹ́ àwa máa lọ sínú abala tí ó mọ̀ kàn abala sanáwọlé abala ẹ̀yin olólùfẹ́ yín mọ́ mi ẹ̀yin bá mi sí cheese abẹ́ ìfìlà lẹ́ẹ̀tì rí náà lẹ́ẹ̀tì rí fúláṣì ilé pátá mo ti yà mo rí yín ta yóò dá fún gbogbo wa àníyá fọ́tò ìbànújẹ́ láti Ọlọ́run ó dá alákọ̀ọ́kọ́ nínú àwọn ìròyìn sanáwọlé àní pẹ́ńbẹ̀ rárá torí orúkọ rẹ̀ ṣe jẹ́ náà ni orúkọ rẹ̀ ó sì rò sanáwọlé àkọ́kọ́ ń bẹ̀ náà ni àdé ìlòbù o níbi tá a ti gbọ́ tán ní Adeleke fi ìbínú sọ̀rọ̀ wípé gbogbo àwọn tó bá wà ń di wọ́n bàlù jẹ́ wọ́n ń juná sílé onílé pé òun ò ní mú ní kékeré fún yín o kólekóle lòun ò mú nítorí pé ẹ fẹ́ bá ìjọba jẹ́ mú òun ní orí òun ò sì ní gbà fún yín òun ò ní fẹnu sọmọ action ló kú báyìí mo ní yes ó lóun ò ráàyè jó lọ́tẹ̀ yìí ó ní action ó lẹ̀ ń fi òun ẹ̀ ń fòun pé aláwàdà mo ní tẹ́lẹ̀ nǹkan ó dáa kéèyàn jó ó dáa kéèyàn mọ́ ṣàwàdà wa náà mọ́ fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ń bì ṣùgbọ́n mọ́ wàá sọ́ di mọ́ ti òun náà ti ń hà tiẹ̀ kò wà natural mọ́ òun náà ti sọ di àwọn kan tí ẹ̀ sọ pé fi ń ṣe exercise ni ṣùgbọ́n síbẹ̀ ó sì ń tóbi sí ni ẹ wọ́ lọ́wọ́ ìgbà tí ó tẹ̀lé ẹ̀gbọ́n rẹ̀ olóògbé Síákà ìgbà náà ó sì ṣùgbọ́n ó ti ń ṣe exercise díẹ̀díẹ̀ báyìí lọ́wọ́ kan olóhùn ò ní gbà mọ́ ó yọjú síbẹ̀
ó ní bá a bá fọwọ́ ọ̀tún gbọ́mọ wí àáfọwọ́ òsì fàmọ́ra orí ìhun lẹ̀ ń dá owó kìíní sí id camp làwọn èèyàn ti ń pè báyìí lábẹ́ ìṣèjọba àwọn kò ṣẹlẹ̀ rí ilẹ̀ Yorùbá pé wọ́n gbé idp camp wá sí ìpínlẹ̀ kan lẹ̀ Yorùbá àwọn tí yà ń jẹ àwọn àlùmọ̀jẹ̀rì ní idp tọ́ sí ilé ìtàn ẹ̀fọ́ wa tán fífi eléyìí ṣe testing mic yìí ṣe ìṣe pé èèyàn aráàlú lòbù ẹ fẹ́ gbàbọ̀dé àníkẹ́ ẹ jẹ́ kógun ó mí kí ló wà ń bẹ̀ tí ò ti bẹ̀ wá ilẹ̀ tẹ́ ń jà fún ṣé góòlù wà ń bẹ̀ ni ṣé wúrà wà ń bẹ̀ ni ẹ jogun ó mí ó dà ẹnu mi kọ́lẹ̀ ẹ ti gbọ́ gbogbo àrọwà tí gómìnà wọn lọ́sùn tó pa ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára torí the fear of state of emergency rule látẹnu ààrẹ Tinubu is the beginning of wisdom in Ọ̀ṣun state torí àwọn èèyàn tí wàá ń fi Ọ̀ṣun ṣe àpẹẹrẹ báyìí pé kí ló dé tó jẹ́ Rivers ní pé n tó ṣẹlẹ̀ lọ́sùn gan ju ti Rivers lọ ó sì jẹ́ Rivers náà ti declare ọ̀dà ẹ bá ń tẹ̀sí ilé agbára àròjọ́ mùsùlùkùn ká gbọ́rọ̀ lẹ́nu Mr. Jackson Oníjó. kọ̀ọ̀kan mu láti dúpẹ́ lọ́wọ́ àwọn agbófinró àwọn jọ mí lójú wọ́n dẹ̀ ṣe dáadáa púpọ̀ nígbà mo ti àtijọ́ parí tàbí ti sọ̀sọ́ pé wọ́n láti lọ wo ohun tó ń ṣẹlẹ̀ kó dẹ̀ jẹ́ kí gbogbo rògbòdìyàn ti jàǹbí tàbí rárá kó mu dópin n tó dẹ̀ ṣe nu mo dẹ̀ ṣe dáadáa mo wá ní èmi jẹ́ gómìnà kan tó yẹ pé mi ní jókòó sílé lẹ́yìn ìgbà tí mo ti náà wọ́n ń ṣe kí n má lọ wo nǹkan tó ṣẹlẹ̀ níbí mo dẹ̀ fi ní tó ṣẹlẹ̀ wọ́n jólé wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n ṣe bá ìná inú mi dẹ̀ dùn pé àwọn agbófinró wọ́n ti ṣe dáadáa wọ́n ti jẹ́ kí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nǹkan ọ̀gbẹ́ yẹn gbogbo ẹ̀ ti wá sópin báyìí pẹ̀lú kọ́fíù tí a ṣe mo dúpọ̀ orílẹ̀ èdè pẹ̀lú ọ̀wọ́. ìmọ̀ràn yín fáwọn aráàlú sà. ìmọ̀ ni pé tábà ń pariwo pé afẹ́ kìlù máa lọ kìlù máa dàgbàsókè nítorí wọn fi jẹ́ kó dàgbàsókè ni pé kíjà máa wà mo mọ̀ wí kò lè ṣe tíjà bá dẹ̀ wà á jókòó á jọ sọ àgbárí ẹ̀ torí ọmọ ìyá ni wọ́n ó ti àti fẹ́ra wọn ó ti wọnú ara wọn kí lájà sí kò síjà á jọ jókòó á dẹ̀ parí ẹ̀ bẹ̀rẹ̀ ti bá àwọn agbófinró pé gbogbo àwọn tó bá ń dàjà lẹ̀ yìí wọ́dà wọ́n fẹ́ jẹ́ pé àwọn fẹ́ fi òṣèlú bọ́ ni o àwọn kan tó yẹ pé wọ́n dá àlàdà ní gbogbo ìlú yẹn kò ti di kó mú wọn kó dẹ̀ ṣe kan tó yẹ kó fi sí wọn kó lè dáwọ́ gbogbo ìjà yẹn dúró lẹ́ẹ̀kan sí mo kí gbogbo àwọn agbófinró wọn sì dáadáa pọ̀ inú mi dẹ̀ dùn. ó dẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré dé ọ̀dọ̀ Ṣèyí Mákindé kọ́ Ṣèyí Tinubu ó kó àwọn palliative kan lọ sí Gombe oníkan ṣe iftar inú gbogbo wọn tó ń pariwo iftar gan ló jẹ́ kí wọ́n á mọ̀ tó mọ̀ iftar wọ́n ní fún ìsinú nǹkan àwẹ̀ ló bá kó lọ́ọ́bẹ̀ pé ẹ fi lé ìsọ̀rùn àjìjà ẹ fi sínú àwa náà sì ti rí tí ń lọ tí ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dì kò sílẹ̀ Yorùbá wo bóyá kò tí ì bẹ̀rẹ̀ àbí kò tí ì kanlẹ̀ Yorùbá ni ṣùgbọ́n ilẹ̀ Haúsá gangan náà ganu sí àwọn èèyàn náà sì ganu tiwọn ṣùgbọ́n èrì tó lọ láìpẹ́ yìí níbi tó ti sọ fún pé mọ́sọ̀ àwọn doníbàárà ìlú wo ti ẹ̀nu náà pé mọ́sọ̀ àwọn doníbàárà mọ́kọ́ àwọn bọ́n ṣe ń jẹja kọ́ àwọn bọ́n ṣe ń pa ẹja gangan mọ́ fáwọn lẹ́ja jẹ ṣùgbọ́n ní ìsìn wọ́n ní ó tún wá lọ Gombe ó ṣe fada kérésìdè Gombe àbí fada léyà lápè wọ́n ní gbogbo ohun tó kó lọ síbẹ̀ wọ́n ní àwọn olè lùtù ẹ̀ lábàbí náà wo fọ́nrán yẹn ń jẹta mo ní ṣé lóòótọ́ sí ni àbí wọ́n tún fẹ́ẹ́ fi lè ṣe àràmọ̀ǹdà fún wa àwọn ọlọ́pàá Gombe ti wá wọ́n ti confirm ẹ̀ wọ́n ní lóòótọ́ ni o wọ́n lù tiẹ̀ o mo ní kó má jẹ́ pé ọwọ́ àwọn tó bọ́ sí bóyá ọwọ́ wọn ní irú ti ìgbà coronavirus bọ́ sí tán rè kó pamọ́ tó fi bàjẹ́ nú warehouse làwọn eléyìí wá wò pé àwọn ò ní gbà kan lù tí bí ń pa àwọn èèyàn àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀ ní àwẹ̀ kìrìsìtẹ́nì ń lọ àwẹ̀ Ramadan ń lọ wọn láàwẹ̀ jàgàbá náà ń lọ lọ́wọ́ wọn ló sì wà dá àkàtà jàgàbá àwọn ọmọ jàgàbá náà ló kó nǹkan sínú wá pé bá àwẹ̀ Ramadan bá tán títí kìrìsìtẹ́nì náà tán pé àwọn ò tí ìmọ̀jọ́ títí jàgàbá àwọn ò lọ ńlẹ̀ kàn fi owó àbú yìí kàn fi sọ̀rọ̀ àjìjàfàbù owó àwọn náà ni Ọlọ́run ló kàn ní wọ́n ti location rúùtù tán fi dá padà fún àwọn lélẹ̀ kàn mọ́ kọ́ àpò là ń kọ́wó àwọn Haúsá ló sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní àwọn ò wà ní fẹ̀rọ̀wẹ̀lẹ̀ gbà àwọn ò lù tiẹ̀ ní wọ́n sá ti lù tiẹ̀ mọ́ ní ibi abẹ́ gbin obì sí kòkó tí lálẹ́ wò ń bẹ́ẹ̀ the same thing náà ní báwọn èèyàn lẹ́sàfẹ́ fún
ṣùgbọ́n wọ́n lù tí ọ̀dọ̀ wọn náà ló lọ ọ̀nà tán kàn fi gbà ló yàtọ̀ síra wọn. bàbá kò ń bẹ̀ nínú ìròyìn sánáwọlé mi ilé ìlànà wọ́n fi ká ti ìròyìn sánáwọlé ńlẹ̀ lónìí ẹjẹ́ á dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá o nípínlẹ̀ Èkó níbi tá a ti gbọ́ wọn ní autopsy Ọlámilékan pé sọ́lù tiẹ̀ ti rẹ́dì ni rántí Ọlámilékan ọmọ lásùtàn pa tán rè é gbìn sí ẹgbẹ́ ògiri lásùnbẹ̀hùn tán ní wòlíì wíníwèpè àbí kí ní ń jẹ́ wíníwíní lójú orogún. òṣìkà pọ̀ Nàìjíríà Ọlọ́run ọba látòrí désàlẹ̀ òṣìkà pọ̀ Nàìjíríà. ọkàn àwọn èèyàn ti gbọgbẹ́, ọkàn àwọn èèyàn ti yígi, ó ti le. nígbà ayé Fáráò kan ṣoṣo ló wà tán ní ọkàn rẹ̀ le, ṣùgbọ́n ẹ̀rí báwọn ọmọ Ísírẹ́lì ṣe fẹ́ lọ náà ni ó sàn lè sí ọkàn ẹ̀ sàn lè tó fi parun sínú Òkun Pupa. ṣùgbọ́n láyé ti Nàìjíríà yìí aninilára inú Nàìjíríà ó ju tinú Egypt lọ. kì í ṣe Fáráò kan ló wà Nàìjíríà, ẹgbẹ̀lẹ́gbẹ̀ Fáráò irinwó times irinwó náà Fáráò tó wà Nàìjíríà. Fáráò ilé ọkọ wà, Fáráò ilé àná wà, Fáráò ibi iṣẹ́ wà, Fáráò local government wà, Fáráò ilé ẹ̀sìn wà, Fáráò ṣọ́ọ̀ṣì wọ́n pọ̀ ṣọ́ọ̀ṣì, Fáráò ní mọ́sálásí wọ́n pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ ní ìmọ̀ orúkọ táwọn mùsùlùmí ń pe Fáráò ẹ bá ń jù sí bẹ́ẹ̀ bá mọ̀. bẹ́ẹ̀ náà ni Fáráò pọ̀ nínú ìṣẹ̀ṣe, wọ́n pọ̀ lọ́jà burata o náà tí ò fẹ́ o dá. ẹ bá ń tẹ̀sí ní abẹ́rẹ́ jágbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá yìí wọ́n fẹ́ fún wa lọ́pdéètì lórí ikú ọmọ Lásù tí wọ́n pàdánù. Young man that was killed around Lasso, the prophet and one of the other suspects named Sheriff are currently remanded in prison at Ikoyi prison, while one other suspect, Ajishomo Olaoluwatomi Ajishomo, is still with us. It was the one that led us to the grave where the young man was buried, so he's still with us assisting with investigation. And I can also add that we are expecting the autopsy reports. An autopsy is being carried out. We're expecting the reports in a couple of days. And once that is out, we shall be rounding off investigation and they will all be prosecuted immediately. Ọ̀dà ilé táwọn fi káde gbogbo rẹ̀ lẹ̀ lónìí. Òun náà ni ìsọ̀rọ̀ ìgbésí ó wọ́n ní Sàdúrà ń sàmì nínú ṣọ́ọ̀ṣì kò sì já ń bẹ́ẹ̀. Mo ní kí ló tún fa gbogbo àròkò tẹ́ ń fi ìdí pa ẹ̀. Wọ́n ní lórí ọ̀rọ̀ tí Òbí sọ lánàá àtọ́básanjọ́ ṣùgbọ́n Òbí láwọn ó kọ́kọ́ dá lóhùn ìyẹn presidency múlẹ̀ mọ̀ ráàyè nínú kò sáàyè lẹ̀ ń ráàyè dá èèyàn kan lóhùn tẹ́ ẹ̀ gbajúmọ̀ sí ẹyin bí ti Nàìjíríà ó sì dá ibi Nàìjíríà lẹ́ni ẹ̀fẹ́ kó dá káwọn wo wọ́n ní rárá wọ́n ní ìyẹn òníkàn mọ́ dá Òbí ló mú lélẹ̀ tẹ́tí ẹ̀ ṣe baba ńlá mistake ní ibi téèyàn bá ń lọ lèèyàn kọjú mọ́ èèyàn wá ariwo ọjà wọ́n ní tòbí ju ariwo ọjà lọ báwọn ò bá dá lóhùn àwọn èèyàn rí kílẹ̀ fẹ́ dá lóhùn fún Òbí ti sọ̀rọ̀ lánàá wípé democracy ó ti parun Nàìjíríà kì í sì sóò nìkan ló sọ̀rọ̀ Ọbásanjọ́ ní kí ló dé tó wá jóbi lẹ fẹ́ dá lóhùn náà àbẹ̀ fẹ́ dá Ọbásanjọ́ lóhùn látara Òbí ni wọ́n ní kí n sin mẹ́dọ̀ wọ́n ní káwọn fẹ́ mú lẹ́sẹẹsẹ ni Òbí náà ó kọ́kọ́ dá lóhùn ó dá kí ni èsì tẹ́ fẹ́ fún Òbí wọ́n ní kí n sọ fún Òbí pé kó gbẹnu rẹ̀ sọmọ lẹ́yìn nìkan ní bá ń sọ fúnra yín lẹ́sọ̀ fún ta ló wá ń sọ̀rọ̀ Ìbàrà Báyọ̀ Ọ̀nànúgà ìkan lára àwọn agbẹnusọ ààrẹ Tinubu ló sọ̀rọ̀ sí wípé ìwọ Òbí òun sọ wípé democracy ti parun Nàìjíríà pé tí democracy bá parun irú ìwọ yìí só lè jókòó sọ̀rọ̀ ọ̀rọ̀ tó sọ̀hún só rántí ìtàn Abasọ̀run Gáàní àbó rántí ti Àbàṣà pé ò ní freedom of speech láti jókòó 15 minutes 20 minutes tọ́wọ́ àmọ́ tẹnu bá ìjọba pé torí democracy wà ní pé ká ní kò sí democracy ni wọn bí mẹ́tàlá rẹ̀ dá kó jókòó 15 minutes pé ò tí ẹ̀ lé ló 5 minutes tọ́wọ́ ti bà ọmọ ní àṣàjẹ̀ndà yín rèé níta ẹfẹ́ mọ́ sí rèé wọ́n ní rárá wọ́n láwọn kan fi ṣe àpẹẹrẹ fún ni pé tí ò bá wá sí democracy òun ibo ló ti jẹ gómìnà ńgbà náà mo ní síbáyé ìgbà yẹn ni ìsìn ìdá yìí àpò yìí sáà yìí lòbí ń nawọ́ sí ní ṣàpèjúwe rẹ̀ wọ́n ní democracy wà wọ́n ní ẹni tó sì wà ń bẹ̀ wọ́n ló mọ iyì democracy mo ní wọ́n ní so kásọfóbì kó mọ́ play to the gallery kó mọ́ hit up polity pé bí ó bá sóòtọ́ pé kó mọ́ fi fact sí kó mọ́ fi ẹ̀rí tì í
mo ní ẹ̀rí wo ni kó máa fi tì ṣé òbí kúrò ní àwọn tí ìfẹ́ rí ti nǹkan rẹ̀ wọ́n ní iṣẹ́ àwò wọ́n ní Bobby sóun gbèjà òbí ni so fẹ́ máa bá òbí ṣe pọ̀ ni ṣé bọ́mọ Yorùbá ní ọ̀dọ̀ ààrẹ Tinubu ló yọ wà mo lólóṣèlú gbogbo yín pátápátá ẹ bá ń sọ fún ààrẹ Tinubu wípé ọmọ Yorùbá nǹkan tó dà wá pọ̀ nù ṣùgbọ́n kàn náà ṣe kí ni kàn ṣèṣe ọmọ ọkọ Yorùbá wọ́n ní lẹ́nu rẹ̀ mo ní èèyàn máa sọ fàgbàlagbà bẹ́ẹ̀ wọ́n ṣe akànràn wọn létí ni à ń pàkíyèsí wọn sí àpè wọn lọ́mọ kínní làwọn méjèèjì bá jọ bú ẹ̀rín mo sì mọ̀ pé ẹ̀rín wọn ò dénú mo ní bọ̀dàbá ẹ̀rín yín ò dénú wọ́n ní Bobby sọ tó fẹ́ sọ mo ní ṣé ẹ rántí ọjọ́ tí mo ní ṣé ẹ rántí ọjọ́ sí tí òbí mo ní ṣé ẹ rántí ọjọ́ sí tí òbí pe àkíyèsí yín sí torí òbí máa ń rìnrìn àjò nítorí Nàìjíríà ni mo ní òbí nífẹ̀ẹ́ Nàìjíríà ju ààrẹ Tinubu lọ wọ́n ní kí n ṣe àwò ṣé mo fẹ́ sọ di ààrẹ wọ́n ní ṣé mo fẹ́ sọ di àríyànjiyàn ni wọ́n ní kò tiẹ̀ tó ń téèyàn ń jiyàn sí mo bá sáré bí wọ́n pé ọjọ́ wo ni ẹ bá sọ fún ààrẹ Tinubu kan sí wàhálẹ̀ kan fún Yorùbá nation wọ́n ní sí ọ̀rọ̀ Yorùbá nation làwa mo ní yẹ̀ sọmọ Yorùbá ní ẹ̀yìn náà sì sí ọmọ ọkọ̀ wọ́n ló sáà ń fọ̀rọ̀ gbá wọn mo ní á fọ̀rọ̀ gbá yín pé bẹ́ẹ̀ bá ṣe déédéé ẹ dá nǹkan mọ́ o àwọn wo yìí ràn ní kọ́mọ́ ní ọmọ Yorùbá ni ló ń dárúgúdù lẹ́ o ẹ sì lọ wo ọmọ Yorùbá nínú gbogbo ẹ̀yà tó wà nínú Nàìjíríà Yorùbá ló lálàáfíà o wọ́n lóòótọ́ ni mo ní kí ló wá dé tẹ̀ ń fojú Yorùbá gbolẹ̀ wọ́n láwọn ò jíṣẹ́ fààrẹ mo ní yọ̀ọ́dà fún yín lórí ọ̀rọ̀ ti Òbí ń lọ Indonesia Òbí ń lọ Iraq ń lọ Iran ó tiẹ̀ ló ń dé Egypt pé òun lọ wò bá ṣe ń ṣe ọ̀rọ̀ náà wọn pé ara àwọn tí wọ́n ń gbádùn náwó ẹ̀yìn ìyẹn wá tẹ̀ wà ní Egypt ẹ gbọ́ wọ́n ìmúná lọ ń bẹ̀ wọ́n ní ó ní òun lè wò bá ṣe pinlẹ̀ iná wọn torí bóun ó bá dé orí oyè kó mọ̀ báwọn lábàádì mo ló dáa abẹ́ ọ̀pọ̀lọpọ̀ tó gorí oyè náà wọ́n sẹ̀ mọ́ wá ojútùú sí ni tá bá ti dórí oyè ṣùgbọ́n ìwọ tí ń wá ojútùú lẹ̀ mo ní lídà gidi ni ọ́ ṣùgbọ́n sọ ojó lóòótọ́ àfi bá a ṣe rí inú ìròyìn lánàá bọ̀dà Báyọ̀ sẹ́yìn náà ò tí ì rí ni wọ́n ní kí n ṣe àwò mo ní mínísítà fún power mo ní ó ṣe wá jẹ́ Egypt kan náà ló náà wá ní àwọn fẹ́ lọ ní ìsìn àwọn fẹ́ lọ wo sample bọ́n ṣe ṣe náà wọn tó fi dáa ṣe bóbi ló já yín sí ẹ sì ní òní fáàtì bọ̀dà Báyọ̀ bá ń wò mí tá a sá fi kú a sọ̀rọ̀ tá a fi kú wájú ara wa mo fi pasámọ̀ ní o èmi àti bọ̀dà Báyọ̀ ò ríra o ó dá o ẹ Yorùbá dùn ẹwà èdè Yorùbá dùn ẹ wò bá ṣe sáré ṣe dírámà ń bẹ̀rù kó fi yé a náà ni ó dà ní ìrìjù báyìí lọ́nu abala ti sáná wọlé ètò ní pápápá àyà ọ̀rọ̀ kan o abala àwọn olólùfẹ́ wa sì lélẹ̀ àyà fẹ́ Ọ̀gbẹ́ni Bobby fẹ́ parada ọ̀pàpà parada bá fẹ́ mọ lójú àríran gbúdúà. mo tún kí n káàbọ̀ sínú abala ti comment section abala ẹ̀yin olólùfẹ́ wa at Anyira Martins wọ́n ní Fúlàní lẹ́ni Fúlàní lọ́la ẹ̀yin olórí Nàìjíríà ẹ dìde o ń boná ti ń dìde rẹ̀dí àti dìde o ẹ mọ̀ retí rẹ̀ bá mi bẹ́ẹ̀ náà ni àtina Ọláfùsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o ẹ kú ìgbéwa débẹ̀ ẹ kí àyà wọn tẹ lọ́ọ̀fù Naira Marley máa sọ gbogbo ọ̀rọ̀ ní ìsinyìí o wọ́n gbọ́dọ̀ ààrẹ sí Wùmí Yorùbá nation going back mo jíṣẹ́ yín o ìyàwó Tina Ọláfùsì. At Isaac Strong Tower, wọ́n ní USAID are in different forms, foods, medications, cash, and sometimes ammunitions, and it's billions of dollars all over the world. Africans in particular have the means, but mismanagement and corruption will not give way. Ẹ̀rí wọn tán. At Yahoo Evelyn Alamu wọ́n ní ẹ kú alẹ́ Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Olúwa máa bá wa ṣe wà mí o lórí ọ̀rọ̀ Natasha èké àti irọ́ náà ni ò jẹ́ kí Nàìjíríà kó ní ìlọsíwájú afaramọ́ kí Wùmí farahàn nílé ẹjọ́ òfin tó di àdúrà náà ló de Wùmí o òun náà ló de Naira Marley àwọn méjèèjì ni wọ́n wà nílé nígbà tí ìlérí kú Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí èmi àtàyà gbogbo ilé yòókù ńkọ́ bẹ́ẹ̀ náà ni a gbọ́ pé Naira Marley náà ní àárọ̀ yìí ló ti kọ́ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ pé kọ́lọ́hún invite òun làwọn ẹ̀ wá ní ó fẹ́ lọ bọ́lọ́run lálejò ó ti ṣe tán tó fẹ́ kùnú o kí ni ìtumọ̀ kọ́lọ́hún invite ẹ̀ ṣé Ọlọ́run sọ fún ọ pé òun ṣe patí lọ́run ni àbí kí ló fa ọ̀rọ̀ rẹ̀ ó dá wọ́n ṣáà ti ń túmọ̀ ẹ̀ lóríṣiríṣi ìyá wa Dorcas Kazeem wọ́n ní ó Bobby ẹ kú iṣẹ́ o ibà rìpọ́tẹ́lì wọ́n wá sọ wọ́n ní Èkó òṣẹ̀ṣẹ̀ máa rùn ó pàápàá Island lọ́hùn-ún ohun tó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe ni
wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe nípa ti Mohbad. Ọlọ́run á bá Nàìjíríà ṣẹ́gun àwọn Fúlàní o. Àmì o, wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Ẹ má jẹ́ káwọn ọmọ Èkó gbọ́ pé Èkó ń rùn o. Ìyá mi mòró ń mú bọ̀ ẹja ọ̀sán at morohun adébọ̀ wọ́n ní at ọ̀gbẹ́ni Bobby mi tó tọ́ my darling team mo jẹ́rìí wọ́n ní ibẹ̀ tí ń pè mí mọ̀ ń jẹ́ o yẹ́sà mo ń jẹ́ ọmọ mi ẹ̀sà mọ̀ ń pa mí lẹ́rìn wọ́n fijó sí wọ́n tẹ ọ̀pọ̀lọpọ̀ love sí a wọ́n ní no good news from that end it's so sad Yorùbá nation no going back ilẹ̀ àwọn ọmọlúàbí wọ́n tẹ love rẹpẹtẹ can't love you less ibà ìdùnnú mọ́ mi I can't love you less too. At CDOF Salvation Ministry wọ́n ní Igando Gbadamosi Street very terrible smelling and other areas in Lagos very terrible ẹ̀yin náà tún lo terrible wọ́n sẹ́yẹ̀ lo terrible fún ààrẹ Tinubu tán ni terrible ẹ̀yin náà tún lò yìí o. ṣé ìṣàṣe àdúró yẹn ń sọ̀sì yín wà torí mo rí i pé Seed of Salvation Ministry lẹ̀ ń jẹ́ ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ kan wà yín wálé o òótọ́ ọ̀rọ̀ sọ̀rọ̀ ó sọ fún ọ. bẹ́ẹ̀ náà ni ìyá wa Abọ́láńlé Ògúndọ́là màmá dọ́là nìyẹn láti Amẹ́ríkà wọ́n ní já ìtànà tó ń tàn ó tutù ó sì dára má dúró dọjọ́ ọ̀la àkókò ń súré tètè gbogbo orin tá à ń kọ lẹ́nu ọjọ́ mẹ́ta orin àkókò ni. ewé ọmọdé nìyẹn Ọ̀gbẹ́ni Bobby bẹ́ẹ̀ ni àwa la ní kì í ṣẹ̀yìn àgbàlagbà lélẹ́lẹ́ wọ́n tẹ lọ́ọ̀bù sí a. At Sunday Olóòtú wọ́n ní very good Trump the alákatakítí Mùsùlùmí in Nigeria should be heading towards Muslim country for their visitation and residency after all USA is a country of infidels. abẹ́ẹ̀rí wọ́n máa sọ pé ìlú àwọn kí náà máa pe infidels ìlú àwọn kèfèrí wọ́n sì máa sọnù Saudi tán sì ń lọ Saudi ò fún wọn ìwé ìgbélú rí wọn ò gbọ́ rí àtàwọn Iran àbáwọn tó fi mọ́ Libya ń bẹ̀ wọ́n fún wọn ìwé ìgbélú gangan kan dọmọ nílùú ni o. bẹ́ẹ̀ náà ni at antimole bá mi ní you are both serious and funny thank you for bringing all these old elementary school songs back to memory. bá mi yóò dáa fún yín. ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ àwọn mọ̀mọ́ wa àwọn bàbá wa tó ń gbé wa débẹ̀ náà tó ń rán wa létí orin àtijọ́. wọ́n wá tẹ̀síwájú wọn ní Buhari is no longer here in government why can't Àmọ̀tẹ́kùn be properly and sufficiently armed kò sí èchì ń bẹ̀ now to confront illegal arm bearers why is Tinubu allowing Yorubas to be exterminated and he is comfortable with it. Is that part of the deal he signed with Buhari? Is this how powerful the love of money is? gbogbo ìbéèrè bàbá wa ìlú ta kókó bó o láti rí ìdáhùn sí. ìyá wa Tolútóyìn ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta wọ́n ní àwa ọmọ ìyá Natasha Ìgbìrà ní ọ̀tá rẹ̀ ẹ bára yín sọ̀rọ̀ o. At Alhaji Mustapha Wasiu wọ́n ní àwọn INEC gan ni eléri ibú àwọn ni wọ́n bá wa dé ibi tá a wà yìí o bẹ́ẹ̀ ni wọ́n fa ìfàsẹ́yìn gan fún Nàìjíríà. At Anointed wọ́n ní ẹ kú ọjọ́ mẹ́ta Ọ̀gbẹ́ni Bobby àtàyà o èmi kò rí ọba Ìgbò bá wí o nígbà tí àwọn ọba Yorùbá ti jákulẹ̀ nínú iṣẹ́ wọn abẹ́ẹ̀rí. At Michael Junior wọ́n ní èmi Tóyìn ìyá Michael also known as Hallelujah láti sọ̀rọ̀ lérè ibà gbọ́màbí wọn mò ń jẹ́ ìmọ̀ mi àwọn ará ìlú ní àwọn ò fẹ́ ìjọba ológun ẹjọ́ ìjọba kí láwa yìí à ń tan ara wa ṣùgbọ́n kí bàbá Tinubu rántí pé ikú ń bẹ o. ìyá mi Dorcas Jalo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìlú Nàìjíríà ìlú mujẹmujẹ àwọn rádaràdà rédèrèdè inú ti bímọ mi o. àti àwa Stella o wọ́n ní alákọ̀ọ́kọ́ afurasí ni ìyàwó Mohbad bẹ́ẹ̀ ni the first suspect ni. At Modinat Akerele wọ́n ní the man trying to throw garbage is made up by them allegedly if not they would have arrested him. We Nigerians are weak o stop diverting the money supposed to spend on sanitation. mo sì gbọ́ tán ní wọ́n vote owó kan gan fún wọn nílẹ̀gbìmọ̀ asòfin nípa bí Èkó ṣe dọ̀tí. ṣùgbọ́n nígbà tán ti mú wọn bú báyìí wípé wọ́n lè kó ní body odor wọ́n ṣẹ̀ wà ń sá kìtàkìtà wọ́n ń gbé katapila kiri. èmi náà ń wò pé arákùnrin yẹn wọ́n ṣe mú lọ́jọ́ yẹn. àti ìyàwó àárín adé wọ́n ní hello Mr. Bobby mo ń jẹ́ ìmọ̀ mi Natasha ìyá mi ó yẹ kẹ́ ẹ rán mi létí ọjọ́ birthday yín mọ́ mo ṣe rántí sí ni o àbẹ́yìn kọ́lẹ̀ sẹ́ǹdì kinní sí mi aláti celebrate yín o ṣé kò sá ti kọjá
wọ́n ní Natasha won her Senate seat with 100,000 votes. So where did they suddenly find 250,000 votes and signature to try and remove her? Ridiculous. Yeye people. Ẹ kú iṣẹ́ o, wọ́n tẹ lọ́ọ̀fù sí i. Bẹ́ẹ̀ náà ni at Savlas Hub, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi, mò ń jẹ́ yín. Wọ́n ní orí Mohbad lé gidigidi, nǹkan tó yẹ kí àwọn ọlọ́pàá àti ilé ẹjọ́ ti ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí Ọlọ́run fún wa ní ìdájọ́ òdodo àmì o. Wọ́n gbé iwájú sẹ́yìn, wọ́n kọ iwájú sẹ́yìn, wọ́n kọ ẹ̀yìn síwájú. Ẹni tó bá sì ṣe bá ń róbùbà kí náà pè. At Elizabeth, mommy ni allegedly the soldier sent to Ilobo and the form must be repentant bandit. Ó lè já wọn tí wọ́n láwọn ti ronúpìwàdà tán kó wọnú iṣẹ́ ológun lóòótọ́ o. At DJ Olawa, wọ́n ní Èkó ń rùn látìgbà tí bàálù bá ti balẹ̀ sí Murtala títí ó fi máa jáde kúrò ní Èkó ń rùn lóòótọ́. Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ DJ Olawa o. Ẹ̀sùn owó olú ń wá yín o. At Kenny Boy, Mini Bobby, these men won't allow Yoruba to enter, and if they do, they will sack them. That is why you can't see Yoruba there. They are Motekun, comprises nothing good for nothing Nigeria. Ìyẹn ní Ondo lánàá tí wọ́n kó àwọn Fúlàní jọ tí ò sí Yorùbá ń bẹ. Àwọn Fúlàní ní stakeholder ńlẹ̀ Yorùbá báyìí lórí nǹkan àlùmọ́ọ́nì wa. Ìyàwó Adésọlá Ọládèjì, wọ́n ní orí ẹ̀yin Fúlàní ti burú lọ́rùn yín o. Ẹ̀yin ẹni òfò yìí ẹ pa ènìyàn láì nídìí àti ìjọba òfò Nàìjíríà. Ìwọ Tinubu ṣé o rí pé wọ́n ń pa ènìyàn àbí ìwọ jẹ́ president lórí Fúlàní apààyàn ní Yorùbá nation no going back. Inú ń bí àwa gbogbo question tán béèrè. Mọ́ mi mo súnmọ́lá olíwo, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mò ń jẹ́ yín. Ẹ jọ̀ọ́ ẹ bá wa bẹ̀ Aláàfin Ọ̀wọ̀ Adé kí wọ́n bá wa kojú tó àwọn awakùsà tí wọ́n ń gba ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyàlẹ̀ jẹ́lì. Gbọ́ pé Aláàfin Ọ̀yọ́ á mọ̀ nípa bí àwọn Fúlàní yìí ṣe ń gbilẹ̀ yín Aláàfin Ọ̀yọ́ àná. Wọ́n ní wọ́n mọ̀ nípa bí àwọn Fúlàní ṣe ń gbilẹ̀ ní gbogbo agbègbè Ọ̀yọ́. Wọ́n wá fi allegedly sí ó dá àwọn ọmọ yóò dá wa lóhùn bóyá òótọ́ ni. Ìyá wa Hope Alive with Evangelist Olúbùnmi, wọ́n ní ẹ ṣọ́ra yín o. Ìyá mi ẹ̀yin náà ń bá wí o. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí yín nìkan báwo àájà o. Wọ́n lé Ọ̀gbẹ́ni Bobby ìtàwọn náà ni o. Yóò dá fún yín Ọlọ́run ọba. Mo kàn wá láàrin yín, mo sàn yí sọ́tún mo ń yí sósì. Inú mi sì ń dùn, ayọ̀ mi ò ní dìbànújẹ́ láàrin yín o. Tí inú ò ní dìbànújẹ́ lórí mi. Bẹ́ẹ̀ náà ni at Àríkẹ́ Ògúnyẹmí, mọ́ mi ní Alájà Àríkẹ́ Ògúnyẹmí. Sáà kò ní sú yín, kò ní rẹ̀yìn sáà. Ọlọ́run yóò sì dáàbò bò yín o. Àmì o. Yóò dá fún ìyá mi, kò ní sú ẹ̀yin náà. Àjọmọ́ ọkọ ọmọlùwọ̀n bí ni nǹkan ò ní sẹ̀mí yín. Ẹ kú àwẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Sadé Ìbírónkẹ́ at Olórí Sadé Lótò, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bàbá Ganu síròyìn ayọ̀. Ẹ kú iṣẹ́ takuntakun, kí Olúwa gbé yín ga ju àwọn ọ̀tá yín lọ. Àmì o àtẹ̀yìn náà o. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa pariwo freedom fún bàbá wa Akọni Oòduà kí Tinubu bá wa tú wọn sílẹ̀. Bàbá wa CSI is not a criminal. Yorùbá nation no going back. Wọ́n tẹ love rẹpẹtẹ sí a o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní mọ̀ bá wọn kí àyá. Tinubu náà mọ̀ pé Sunday Igboho is a criminal. Ó ń jà fúnra rẹ̀ ni. Ó kàn wá yà wá lẹ́nu bí bàbá ṣe wá tọ́kàn dákẹ́ wọ́n tutù mímí bí imú ajá. Ṣùgbọ́n bàbá wa sá lọ Nàìjíríà kò sì sí tí ó ṣe wọ́n. Pẹ́kẹ́kùn ò gbọ́dọ̀ àwọn Fúlàní kan ranjú ni. Ṣùgbọ́n ọ̀fíṣíálì ààrẹ Tinubu àwa Yorùbá kì í ṣe Sunday Igboho nìkan. Gbogbo Yorùbá yìí ṣe alákatakítí o. Ẹ yọ okùn, ẹ gbẹ́sẹ̀ kúrò lórí ká bá ń sọ ká mọ́ la. Ẹ gbẹ́sẹ̀ kúrò lórí dúkìá tó owó Sunday Igboho. Kẹ́ ẹ sì san owó ìtanràn tí ìjọba Buhari pẹ̀lú àwọn èèyàn tán pa sínú ilé wọn àti gbogbo nǹkan tán bàjẹ́ ń bẹ ẹ sanwó ìtanràn rẹ̀ o. Ilé ẹjọ́ ti dájọ́ o. Ẹ fún wọn ní tó yẹ wọn o. Bàbá wa Kánjú Abẹ́ǹkọ́ ẹ má bínú jàre. Wọ́n ní àwọn tí ó ń ṣe wọ́n dàbí wọn. You cannot recall a suspended senator. She needs to be reinstated first to be recalled. Àwọn ọmọ olè Ifọ̀ ọmọ àlè dédé abẹ́ẹ̀rí. Wọ́n láti kọ́kọ́ reinstate ẹ̀ padà kan tó lè
gbégbèsè recall. Àtọ́ Ọlábọ̀dé Ọlájúwọ̀n mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby owó àwọn Benin ni wọ́n fi ra iná wọn ò let them enjoy their money tí Nàìjíríà ló bá Nàìjíríà bẹ́ẹ̀ Republic of Benin wọ́n ní owó wọn náà fi ra náà wọ́n sì ń gbádùn owó náà wọn àwọn tó sì níná tán taná àbíbò ní ọmọ ọlọ́sàn ṣe wá mú kíkan ọmọ ẹlẹ́ran ń jà kìsà Nàìjíríà níjẹ́bẹ̀ bẹ́ẹ̀ náà ni ìyá mi Victoria Bàdíjọ wọ́n ní a kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun wàyá ń kọ́ wàyá wà ó a dúpẹ́ pé orí kó Jackson yọ o kí Ọlọ́run kó yọ dópin Nàìjíríà is a jungle justice Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àrẹ̀pẹ̀tẹ̀ wọ́n sàmì sí láàrin. ìyá mi Grace olùṣòótọ́ wọ́n ní wọn kò fi ọwọ́ òfin gidi tààrà mú Wùmí ìyàwó Mohbad àti gbogbo àwọn tó wà pẹ̀lú rẹ̀ kó tó kú títí wọ́n fa irun orí rẹ̀ tí wọ́n fi ọwọ́ rẹ̀ tẹ ìwé ogún àmọ̀gbọ́sí náà lóòótọ́ ńgbà yẹn gbogbo yẹn ló yẹ kán wádìí rẹ̀ kí ló dé tí Wùmí hu ìwà ìkà ọ̀dájú báyìí wọ́n ti ẹ̀ní lọ́ọ̀yà gan wà ń bẹ̀ wọ́n ti pe lọ́ọ̀yà kí bàbá tó débẹ̀ gbogbo àwọn nǹkan tó yẹ kán bí léèrè nù. Kúdírát Ọláníyàn mọ́ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby welcome on board sir ẹ jọ̀ọ́ Yorùbá nation ni a fẹ́ o àfi Ọlọ́run bẹ Tinubu o Yorùbá no going back now wọ́n tẹ love rẹpẹtẹ gúgúrú iná pọ̀ gúgúrú Yorùbá nation ní mọ́ dùn. Prince Gabriel bàbá mi ní Wike ló fún Tinubu ní 5 governors láti win election ìdí rèé ló fi ń ṣe nǹkan tó wù ú mo bá yín falẹ̀ jẹ́dlì sí but unfortunately Wike náà ló máa ṣe ìkà ló máa ṣe nǹkan tí Tinubu máa fi ṣubú keep watching àmọ́ wò àsọtẹ́lẹ̀ lẹ́sọ inú wa ó sì dùn kó ṣẹ bẹ́ẹ̀ náà ni Atlamidi Jamiu bá mi ní Èkó ọmọ Ìgbò ti ní ààfin agbára ti ju ti ọmọ Yorùbá lọ èyí tí èmi fẹ́ òmìnira ọmọ Yorùbá no going back Yorùbá nation now gbọ́ náà là ń fẹ́ o. àti yàwá fún mi láì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are the great oníròyìn tó máa ń fúnyàn ní oògùn oorun wọ́n bú sẹ́rìn ẹ̀ bá mi kí àyà wípé ó pò ń gbẹ̀sà o ẹ mọ́ sùn lẹ́nu iṣẹ́ o yóò dáa fún yín mọ̀ mi. àti àmì Elizabeth Oyèníyà wọ́n ní ibà gbé wọn débẹ̀ àkàyé tèmi rèé o wọ́n ní iṣẹ́ lóògùn ìṣẹ́ múra sísí ọ̀rẹ́ mi bí a kò bá rẹ́ni fẹ̀yìntì bí ọ̀lẹ làárí o bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé a máa tẹramọ́ṣẹ́ ẹni ní apálára ìgúnpá nìyé kan báyé bá ń yé ọ èmi náà ti gbàgbé mọ́ mi náà yá ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ apálára ìgúnpá nìyé kan bá a kò bá rẹ́ ní fẹ̀yìntì bí ọ̀lẹ làárí bí a kò bá rẹ́ ní gbẹ́kẹ̀lé atẹramọ́ṣẹ́ ní bàbá rẹ̀ lè lówó lọ́wọ́ ìyá rẹ̀ lè lẹ́sìn lẹ́ẹ̀kan bó o bá gbójúlé wọn ó tẹ́tán ni mo sọ fún ìyá ń bọ́ fọ́mọ tí ò gbọ́n ẹkún bẹ̀ fọ́mọ tí ń sá kiri mo ti sáré mọ́ ó ti sáré wá o. ẹ mọ́ bínú ìyá mi sọlá òdùmọ́sù mo ti miss yín o mo béèrè yín lánàá wọ́n ní ẹ ká lẹ́wọ̀ ìbágbé wọn débẹ̀ kú lé o went on a sisi mama weekend get away to Dallas Texas with my friends ọ̀gá onígèlè yìí skẹ́ńtẹ́lẹ̀ sọ́tún bá tẹ̀lé yín lọ mọ́ mi náà ń kọ́ sàn náà bá yín lọ mọ́ mi àgbà. bẹ́ẹ̀ náà ni ìyàwó Fatima Abubakar lecturer mi rè wọ́n ní well done sir Bobby ìbàlẹ̀ jẹ́lì ó mà ṣe o Boko Haram ti forí burúkú wọn kó bá Islam olúwa yóò palẹ̀ gbogbo Boko Haram mọ́ kúrò nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà Yorùbá country is our hunger and no going back yóò dáa fún tá à ń sọ náà rí táwọn kan mú abú o wọn láwa là ń gbègbèkúgbè ẹ lọ ka news láwọn international news rooms news outlet ẹ máa rí tán kọ síbẹ̀ gàdàgbà nítorí ọ̀rọ̀ àwọn Boko Haram yìí ni Trump ṣe ranjú mọ́ Nàìjíríà láfíríkà. bẹ́ẹ̀ náà ni at Hope Alive with Evangelist Olúbùnmi mọ́ mi ní ìyà tí ó ń jẹ àwọn undergraduate ti pọ̀jù ní school suffering and smiling. wọ́n tẹ̀síwájú wọn ní orílẹ̀-èdè yẹn ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan tó ń rú o. ìyàwó Amọ̀dúpẹ́ Bello wọ́n ní Èkó òórùn gidigidi gan-an gbogbo yín ṣe wá ń sọ pé kò òórùn báyìí ó pẹ́ mo ti dẹ́kọ̀ ṣé lóòótọ́ ni Èkó òórùn kẹ̀ sí island àbí ibo Ìkẹjà òórùn o nígbà tẹ́mi wà ń bẹ́ o. bá mi Fọlọ́runṣọ́ta nímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àkọ́dá òrìṣà ọmọ Yorùbá táyé ń fẹ́ sẹ́mi náà nu Ọlọ́run ṣàánú mi láti máa gbọ́ ọ̀rọ̀ rẹ lójoojúmọ́ ibà òrìṣà múlùdùn Yorùbá nation no going back àwọn tẹ lọ́ọ̀fù sí àwọn kó
gúgúrú òrìṣà sí lẹ́gbẹ̀ẹ́ yóò dáa fún ẹni òrìṣà dá náà ń pè bẹ́ẹ̀ gbogbo àná lóríṣà dá Ọlọ́run nìkan lọ́ba. Bẹ́ẹ̀ náà ni at Oyeyemi Salau mọ́ mi tàbí bá mi bóyá obìnrin ni wọ́n àbọ̀kùnrin wọ́n ní ẹ pé ètò Ọ̀gbẹ́ni Bobby àṣírí àwọn ọ̀tá Natasha kò ní í sinmi yóò tú ni kò ní í bò. Ìjọba Èkó náà fẹ́ kọ́ má ti tẹ́ lọ́wọ́ àwọn ayé ọmọ Ìgbò náà ń pàṣẹ nílùú Èkó. Yorùbá nation ní ọ̀nà àbáyọ oníkíákíá Ọlọ́run amú àdébẹ̀ àṣẹ wàá àṣẹ Ìdùmarè. Ìyá mi Modinat Solomon wọ́n ní ọ̀rọ̀ bàbá Sàlání yẹn ò níbẹ̀ yẹn ìyàwó 13 ló ní 13 máa kọ́ 12 mọ̀ ní wọ́n ní wọ́n bú sẹ́rìn kí ni ẹ̀fà nínú èje ìtumọ̀ ẹ̀ náà ni pé kí ni ìyàtọ̀ ẹ̀fà nínú èje. Bá mi orí ìsorí ọlá wọn ní ìbáṣojú abẹ níkù Ọlọ́run ló ní kàn ṣe aago báyìí torí kò sí bá a ṣe máa jí torí gbogbo àwọn àkùkọ tó ń kọ nígbà yẹn ni wọ́n ti pàjẹ́ tán àwọn adìẹ òde òní bass voice ni wọ́n ní wọ́n lòun òkè bá mi mọ kóyìn mi síta orí ọlọ́run reach from Dallas Texas àwọn òní wáyìntì àkùkọ Ọlọ́run ò gbóhùn lẹ́nu àkùkọ olóyìnbó gan ń kọ èmi ò kàn tí ìrí kan rí ń bí ni o. Bẹ́ẹ̀ náà ni pé àtàbá dé farm bẹ́ẹ̀ náà ni at Juliet Ayẹni wọ́n ní this is serious. Ìyá mi Dorcas Jallo wọ́n ní ibà kúkúrú kú làkùkọ ń kọ́ ọmọ mi ọ̀dà fún yín. At Remi bọ̀dá mi ìyè kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby President Trump to Nigeria and God bless Nigeria go head your leaders responsible for your problems. Stop loitering streets of America. Start of golden age has just begun. Thank God I'm a Yoruba America. Making America great again. God bless America. I stand with President Trump. I will not stand with Yoruba Nation. With Baba Banji Akintoye. With Sunday Igboho. I stand pẹ̀lú ẹ̀yin náà. At Mori Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ tí àwọn ènìyàn kan ń sọ nípa Fúlàní tó lọ gé máńgò fún màálù rẹ̀ kò mú ọgbọ́n dání rárá tí wọ́n ní kí àlàáfíà jọba lẹ́yìn tí Fúlàní ti pa ọkùnrin yẹn wọn ò sọ ìjìyà tó yẹ fún Fúlàní. Mi náà ń gbọ́ ọ̀rọ̀ máńgò ní Fúlàní ṣe ń pààyàn náà ṣe ń abẹ́ẹ̀rì ni àwọn ará bíi wọ́n dìídì kórìíra àgbẹ̀ ni torí wọ́n believe pé àwọn gan ló yẹ kàn dá sẹ̀ríà fáwọn àgbẹ̀ pẹ̀lú àwọn màálù wọn tán máa ń dà kiri lórí ọ̀rọ̀ máńgò. Bàbá mi Timi Titus wọ́n ní Mr. Bobby Nigeria politician wàhálà bá I have said it already Nigeria ti tán kò sí Nigeria God bless Yorùbá nation ọwọ́ CSI máa lọ sókè lẹ́fẹ̀ẹ́ kọ́. Ìyá wa Stella o wọ́n ní ti ọ̀rọ̀ Mohbad tí wọ́n bá fẹ́ ìdájọ́ òtítọ́ àti òdodo fún olóògbé náà òtítọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ lẹ ti gbọ́ lẹ́nu Naira Marley yẹn inú ilé tí wàhálà bá ti ṣẹlẹ̀ tí ó bá ti la ikú lọ gbogbo àwọn tí wọ́n wà níbẹ̀ ní àfúrásì. Bá mi Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó wà kàndọ́ọ̀mù ń jẹ́ yín o you can't blame Trump cause he is aware of the havoc this Islamic fundamentalist is capable of causing. We need someone like this in Yoruba Nation. You are blessed brother. Yoruba Nation no going back wọ́n tẹ love sí àwọ bẹ́ẹ̀ náà ni wọ́n kó gúgúrú lé lórí wọ́n ní ká sùn láyọ̀ bẹ́ẹ̀ náà a tún ti jí láyọ̀ báyìí yóò dáa fún yín bá mi wọn ò ní wá yín tí òótọ́ ọ̀rọ̀ ni a ti ń sọ fún wọn wọ́n ní àwa wà bá wọ́n ń pè wá ń bá igọ́tírì. Mo kàn fẹ́ lo kọ́mẹ̀ntì yẹn ṣùgbọ́n mo kàn wò pé kò ní ìdí òye ọgbọ́n bigotry ni ẹni yọ̀ọ̀dà fún yín o. Àtìbá mi Olúkáyọ̀dé Hamzat wọ́n ní wọléwọlé kí lẹ rí tan wíjí wọ́n ní yànmùyànmú ni o lẹ́kọ̀ọ́ náà ẹ sì ń fẹ́ ìkó pa wẹ̀ẹ́dẹ́. Ìyá wa Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ wa yìí o òtítọ́ ní orin yẹn o ẹ má fi ìyá alákàrà ṣeré fi ìyá alákàrà ẹ má fi ìyá alákàrà ṣeré fi ìyá alákàrà a máa ń fi àkàrà jẹ búrẹ́dì àti dùndú aláta ní ọ̀sán lunch time ire o Yorùbá Nation ogun báyìí náà rántí wọ́n bú sẹ́yìn wọn tẹ lọ́ọ̀fù sí a. Èmi kò lè ṣàìṣọpẹ́ ti dé èmi kò lè ṣàìṣọpẹ́ oore tọ́lọ́run ṣe fún èmi kò lè ṣàìṣọpẹ́ gbogbo àná ní alẹ́nu ọpẹ́ wa ò ní kan láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹ ti padà dé àyágbé yín débẹ̀ dáadáa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wo ní báyìí àmọ́ wọnú àkójọpọ̀ ròyìn kọ̀ọ̀kan èjèèjì àwa àmọ́ tẹkọ̀ létí sí gbogbo àdírẹ́sì tá a ti mẹ́nu gbogbo bus stop tá a ti júwe
fúnra wa lẹ́ẹ̀kan báyẹ̀ bá pín kó kálukú kákó ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbààwẹ̀ wá nǹkan fìdílé ẹ jókòó déédéé ẹ jókòó dáadáa kẹ́ ẹ máa fi sọ̀rọ̀ àjíjà ẹ̀yin aláwẹ̀ náà by the time tẹ́ ẹ máa fi gbọ́ ìròyìn depending on your location ẹ ti máa sínú tó bá jẹ́ Nàìjíríà tó bá jẹ́ Amẹ́ríkà ni ẹ sì ń gbààwẹ̀ lọ́wọ́ tó bá jẹ́ UK ẹ ti sínú gbogbo Europe lápapọ̀ ẹ ti sínú tó bá jẹ́ Japan ní Asia lọ́hùn ẹ ti máa sùn lóru ẹ ti sínú darí àárọ̀ ọjọ́ kejì lẹ̀ mọ́ ríròyìn wo bó ṣe Egypt lẹ́wà bó ṣe Libya bó ṣe kí lórúkọ bíi náà bàbá wa tí wọ́n pè wá láti Monrovia yìí olúùlú wọn ni Monrovia mo ti gbàgbé ó kọ ọbẹ̀ bó ṣàǹgólá owó bí wọ́n ti ń wò wá gbogbo táìmù tó bá jẹ́ lọ́dọ̀ yín náà ní kẹ́ ẹ máa fi ṣẹ̀tọ́ fúnra yín ẹ máa bá kọ ìmọ̀ràn yín sínú comment section ní pápá àkọ́kọ́ tá a kọ mẹ́nubà ń bì ẹ jẹ́ á dé ọ̀dọ̀ Natasha kéèsì Natasha yìí ìkàn yíbọ́rọ́ náà ni ṣùgbọ́n Natasha náà lóhùn nígbà gbogbo ọ̀nà tó bá wù kàn gbégbà bá a ṣe gbọ́ tí adájọ́ kan tí Natasha bá nílé ẹjọ́ lọ́jọ́ tó gbẹ́jọ́ tó lọ fẹjọ́ àpábí òsùn àfi bá a ṣe gbọ́ tó lóhùn òṣẹjọ́ mọ́ kàn excuse òun kàn excuse rẹ̀ kẹ̀ ṣé òye ẹjọ́ yìí òye yín sẹ́rù ń bá yín ni sán dúnkùkù lajà mọ́ yín ni ṣé wọ́n dúnkòkò mọ́ yín ni wo gangan ni ẹ dárúkọ wọn adájọ́ lóhun ò sọ nǹkan kan òun kan ní interest mọ́ ni mo ní òtítọ́ ti sọnù ṣùgbọ́n kàkà tí bàbá ò fi parọ́ bàbá yá ní ó sàn kó ń ṣe kí ni bí ìgbà téèyàn rí sáìn bí iṣẹ́ ni òyìnbó ní mọ́ ń ṣe bẹ́ẹ̀ èmi kí adájọ́ yẹn o kàkà tí ó fi parọ́ ó wò ó wọ̀ tún ó wò sí ó wò kí ó wọlẹ̀ ó wájú ó wẹ̀yìn kò rí èèyàn kan kò sì fẹ́ kí tòun ta bóyá yọ̀ǹga adájọ́ ni ó wo ọ̀nà tí ń lọ pé ọ̀nà ń sì jìn kàkà tóun ó fi parọ́ tàbí tóun ó ṣe àyídáyídà kí ló wá ṣẹlẹ̀ wọ́n ní àpàdé ló petition adájọ́ yẹn mo ní abalajọ number 3 citizen wọ́n lápàdé ló petition ilé ẹjọ́ wípé adájọ́ yẹn sojú ṣáájú pé adájọ́ ṣe máa sojú ṣáájú ṣe bí tádájọ́ bá sọ̀rọ̀ ṣe bí òfin ló ń sọ̀rọ̀ yẹn wọ́n ní kẹ́ ẹ mọ́ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Natasha mọ́ nígbà tó ti gbé yín wálé ẹjọ́ ọjọ́ kejì rẹ̀ lẹ́sìn dìtẹ̀ nílé ìgbìmọ̀ asòfin ẹ sì yọ adájọ́ wa fòtélé wá dúró lórí wípé ẹ ti ṣẹ̀ sófin àmú oníkálukú yàtọ̀ èyí lẹ̀ ń sófin lóòótọ́ ṣùgbọ́n àwọn gangan lọ̀gá báwọn ò bá túmọ̀ rẹ̀ òfin tẹ́ ń kọ́ lẹ̀ ẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀ àwọn ní àwọn lágbára láti túmọ̀ rẹ̀ gbogbo tó bá wọ̀nyí lè túmọ̀ rẹ̀ sí o ṣùgbọ́n tí ó fi múlẹ̀ Nàìjíríà àwọn judiciary láláṣẹ àwọn làwọn ó sì dá ẹjọ́ òfin tẹ́ ń ṣe lọ́rọ̀ bá di wo mi ń wọ̀ ọ́ mo ní agbára irin kanrin ni bí irin bá sì ti kanrin ìkan máa tẹ̀ fún kan eléyìí ti tẹ̀ kò lágbára tó tá a wá náà fẹ́ assign sí ọ̀rọ̀ ti Natasha báyìí tán fi ní yan Natasha jẹ́ nítorí gbogbo àwọn tí wọ́n láwọn ń gbé signature ọ̀rọ̀ kiri wọ́n ti ń sign láti ìjẹta wọn tí sign tán asáfi ibi tá sì rí wọ́n ti tú lánàá hàn yìí tán ń ṣe àdákọ signature tán ń ṣe àdákọ signature tán kóra wọn sínú yàrá kan tán ní 250,000 people èèyàn mélòó gan ló wà ní constituency Natasha tó dìbò fún bá a ṣe gbọ́ wọn nínú voters register wọ́n ní gbogbo àwọn tó wà ní constituency yẹn gan tó jẹ́ voting eligible èrò tó wà ń bẹ̀ pọ̀ o ṣùgbọ́n àwọn tó lè vote ọmọdé wà ń bẹ̀ àgbàlagbà tí ò lè rìn wà ń bẹ̀ ṣùgbọ́n àwọn tó register wọ́n ní wọn tó bẹ́ẹ̀ iye àwọn tó wá fẹ́ yọ Natasha ti ju iye àwọn tó wà nínú register lọ àti wọ́n á gbọ́ pé 100,000 ní Natasha push gẹ́gẹ́ bí ìbò tó rí ńgbà náà ìbò ní 250,000 ti wá àti wípé wọ́n ní kì í ṣe signature ni wọ́n fi máa yọ ọ̀yàn bàbá wa kan náà wá sọ wípé ṣé ẹ̀ gbọ́fẹ̀ ni wọ́n ní wọ́n suspend èèyàn nílé ìgbìmọ̀ asòfin tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ rí kọ́ọ̀lù ẹ gbọ́dọ̀ kọ́kọ́ rí dájú pé wọ́n restate ẹ̀ padà yẹn ni pé wọ́n dá padà sípò rẹ̀ yóò wà máa jẹ́ sínétọ̀ yẹn padà yóò wà ní orí ibi tẹ́ ẹ ti lè rí kọ́ọ̀lù ẹ lè rí kọ́ọ̀lù ẹ̀ from suspension bí ìgbà tó ọ̀rọ̀ suspension àti pé wọ́n léèyàn bí ìgbà tó bá gbé oorun sẹ́gbẹ̀ẹ́ kú ni inú oorun náà lè sí báyìí ẹ̀yìn fẹ́ pa pátápátá bẹ́ẹ̀ bá sì jí ẹ̀ẹ̀ni lè gbégbèsè recall ibi tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà láti rí tí Natasha náà bá kó rẹsì báàgì rẹsì ní báàgì kẹ́ẹ̀gì òróró ní
ló bá kó dàálẹ̀ ibo lẹ̀ ń kólé yìí lọ sẹ́yìn náà fẹ́ mọ́ fi ṣe palliative káàkiri ní bí ọ̀ṣẹ̀ yìí Tinubu ó ní rárá o ó ní bóun ṣe máa ń ṣe nu àṣà wọn nu ẹ lọ bèrè lọ́wọ́ àwọn constituency òun bóun ṣe máa ń ṣe fún wọn nu mo ní nínú eléyìí tán ti suspend rẹ tán fún ọ lówó oṣù bó ló ti wá rówó ó ní ọlá Ọlọ́run ni ló kó dàálẹ̀ ní adúrú bá ṣe ń fìtínà rẹ tó yìí ó tún ráàyè sóore ó ní bọ́lọ̀ ń bá ti fòrè síyàn lọ́kàn ó ní àjùmọ̀bí òkan tàánú ẹ̀ǹbá tá a bá rán ni sí ní ṣe ni lóore mu ní òwe ńlá ló pa ìyó ẹ wá jẹ́ àdọ́dọ̀ arákùnrin kan àwọn mọ̀ jù á lọ ẹnu wọn dùn jù á lọ wọ́n sì ní òótọ́ lẹ́nu nípa bó ṣe ń rí kọlù èèyàn òyìnbó náà sọ ọ́ ṣùgbọ́n ìwọ̀nba atótónu táwa náà lè ṣe láti ṣe lé mu bá a bá tún lè ṣe sáàrin ẹ̀ á ṣe ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́rọ̀ lẹ́nu bọ̀dá ẹ̀ wọ́n sọ ọ̀rọ̀ gidi wípé INEC ò lè rí kọlù èèyàn bẹ́ẹ̀ àwọn eléyìí ṣeré ni wọ́n ṣàwàdà ni ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja gbòòtọ́ ọ̀rọ̀. Absolutely, except for the cost. You know, recall is not a tea party like I know. It's a serious business because it involves bringing back somebody that's already been certified through an electoral process, and which means the person may have maybe had a misconduct, or the definition of loss of confidence itself is abstract and subjective. And that is why the Constitution says these 50 plus 1% of the people need to come. Now, the alleging that signatures were forged is immaterial. And that's why I tell people, expression of interest to recall is not recall. Just like expression of interest to impeach is not an impeachment. So we don't need to bring the roof down because people say, oh, we want to exercise our democratic right, whether induced or not. So this should be clear. Two, INEC is the only authority that can verify. And indeed, in terms of INEC regulation, the verification is not just about signature people sign. It is going to be a full accreditation process with beavers, where you come out with your voter's card and verify that, because the petitioner's register, having established, becomes the register that will be used to confirm whether these 50 plus 1% people really are registered voters within this. And when you even go to the referendum, you don't need to sign the petition to vote. It's open to everyone who had registered in that constituency, at least as at 2023 general election. You'll be able to vote yes or no. The ballot paper is yes or no. In other words, you support the recall or you don't support the recall. And the same process will be carried out throughout the polling unit, result collected at ward, local government, and then constituency level. So INEC reserve, people can allege, carry all kinds of conspiracy as at today, because we're in a political environment where you have to create narrative to suit, certain things you want the public to know. But the authority to verify through a beavers process, those signatures and details of those who signed the petition reside with INEC. Yeah. Quite interesting to note that it's going to be like a physical verification. Absolutely, done at polling unit levels. And human beings will come out, not spirits. That's interesting. sẹ́yìn náà gbogbo atótónu tí arákùnrin ṣe ń tà ń sọnù ó tún wá sọ síwájú wọn bí ń question ní ìsìn pé gbogbo àwọn títí ẹ̀ ń fọ́ọ̀jì signature káàkiri tó jẹ́ pé olúwọlé náà ń ṣe káàkiri tó sì jẹ́ mọ́ destiny orílẹ̀-èdè tẹ̀sí ń bàlù jẹ́ kí ló yẹ kán ṣe fún wọn á gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ṣùgbọ́n ìròyìn kan tó ń dé sí etí gbọ́ wa bá a ṣe ń kàròyìn lọ́wọ́ náà ni wípé gẹ́gẹ́ bí arákùnrin ṣe sọ wọ́n ní INEC náà wọ́n ní wọ́n ti fa ìwé signature wọn ya wọ́n ní wọ́n ti sọ wípé kí ni gbogbo rédèrèdè tẹ̀ ń ṣe eré ọmọdé lẹ̀ ń ṣe yìí wọ́n ti da gbogbo signature ọ̀rọ̀ tí wọ́n ń kó léètì láti fi yọ Natasha wọ́n ní wọ́n ti da gbogbo ẹ̀nu ṣùgbọ́n ẹjẹ́ gbọ́ ìdáhùn tí arákùnrin tó fi dán ìròyìn eléyìí ajá àbálẹ̀ ni. Well, in terms of the frame of our laws, it's not established. However, if a constituent believes that his details may have wrongly or inadvertently recorded in the petitioner's record, you are the one with the locus to say my signature was forged and put on it, and you can challenge it, and those who perpetrated that can be prosecuted. Our laws covers that even beyond INEC. But you have to come and say, this is not my signature, I didn't sign it, it was forged. And indeed, because there is going to be a verification process, that even takes care of that. Like you said, only 5.3%. So people who even move for recall need to understand that is the primary step. That if after you have finished, because it's not just signature, in the guideline, you can use thumbprint, you can also sign, a signature. But the important thing is that are you a registered voter in that constituency that can affirm that I am part of this, and you'll be verified through a process. And it's not cheap.
it costs a lot of money for INEC to deploy across the senatorial, Kogi Central Senatorial District to do this. So I think our law sufficiently covered a situation whereby if your signature or your details were put in those documents without your knowledge, you can actually, challenge it. Ó dá ẹ káàbọ̀ padà ká tó wá wọn lọ sí Rivers àbí ká kọ́ dé Rivers ká tó lọ sínú àwọn ológun Sharia yìí tán fẹ́ dá wàhálà lẹ̀ lọ́yọ̀ọ́ ẹ jẹ́ àkọ́kọ́ dé Rivers ẹ jẹ́ àdé Rivers ibi tá à ń lọ ò jìnnà ibi tá a yà ló pọ̀ àkọ́kọ́ dé ọ̀dọ̀ Fubara ló kọ́kọ́ dáhùn ó kọ́kọ́ dá ààrẹ lóhùn wípé ẹ má parọ́ fún ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ òun pé ẹ má fi nu òun mọ̀ jẹ ẹ jáde ẹ ní ìdí méjì nǹkan méjì yàtọ̀ sí pé òun wó ilé ìgbìmọ̀ asòfin tóun sì sọ fún yín pé integrity test sọ wípé ilé yẹn ò ní pẹ́ wó pé eléyìí tí wọ́n wá ń ṣe lọ́wọ́ yìí ṣé bá bẹ́ẹ̀ ṣèjọba náà ti ń kọ́ ọ lọ àbí administrator tó ṣẹ̀dé yìí ló ti sáré gbede líńtẹ̀ tẹ́ lóhùn òsì nǹkan kan ẹlẹ́ẹ̀kejì ẹ̀ náà ń do àdó olóró òun ò sọ̀rọ̀ pé bóyá ọwọ́ òun ló ti wá òun lòun kó àwọn militant jọ pé òun ò mọ nǹkan kan ń parẹ́ o pé òun sì sọnù speech òun wípé kéèyàn kan má dà nǹkan rú kán má bà nǹkan jẹ́ kán gba àlàáfíà láàyè pé sẹ́lẹ̀ ẹ̀gbọ́n ni pé gbogbo wọn ju àdó olóró sí pipeline àti ti gáàsì àti ti petroleum pé irọ́ ni pé ẹ lọ gbé àwọn ìgbìmọ̀ agbófinró yín dìde kán ṣiṣẹ́ ìwádìí nígbà kan tí ń gbọ́ ìròyìn yẹn kí ni ọlọ́pàá sọ lórí ẹ̀ àbí CNNPC jáde sọ fún yín wípé resources àwọn kankan blow pé kí ló dé tẹ́ wá ń fi irọ́ tẹ́ fi ń bo òótọ́ mọ́lẹ̀ bẹ́ẹ̀ sì lè fi irọ́ bo òótọ́ ibi tó ti ń sọ yẹn làwọn ẹgbẹ́ kan náà ti jáde wọ́n lóòótọ́ ni wọ́n ní wọ́n ti ẹ̀tún gbìmọ̀ pé after 6 months ti suspension pé wọ́n tún fẹ́ fi kún pé wọ́n fẹ́ kí Fubara padà abẹ́ mo ní ṣe lóòótọ́ bó lẹ́sẹ̀ gbọ́ intelligence ẹ̀ máa ń tẹ̀sílẹ̀ agbára ẹ̀jẹ̀ agbọ́gbọ́n sì fẹnu ara wọn sọ. Reported explosions are being deliberately masterminded by the enemies of our state to create false narrative of anarchy, thereby justifying an extension of the state of emergency beyond the prescribed 6 months. This calculated act of sabotage must not allow to succeed. If found the act of sabotage, the perpetrators must be identified and brought to justice to face the full weight of the law. Ó náà lẹ ti gbá yẹn àṣírí míì tó tún tú nínú ìpàdé wọn náà ni wọ́n ní ààrẹ Tinubu wọ́n tún gbìmọ̀ wípé wọ́n fẹ́ dá sole administrator lẹ̀. Ní àwọn local government pé wọ́n ṣe lé Fubara wọ́n fẹ́ lé àwọn mo ní lẹ́yìn ìgbà tí Supreme ti dájọ́ wípé wọ́n ní fún anybody lówó in fact tó bá jẹ́ kí àtẹ̀kà ló wà local government ìwọ̀n èyí tó fẹ́ lé àwọn alága àbílẹ̀ gbogbo ohun tó ṣàní ṣe pẹ̀lú ìjọba democracy lẹ́fẹ́ tẹ̀rí. Plans to appoint sole administrators in the local government areas of Rivers State. We strongly condemn this unconstitutional move as it directly negates the provision of the Nigerian Constitution. The Supreme Court has already voided the appointment of caretaker committees or any other unelected bodies, regardless of the name they are given. Any attempt to override the Supreme Court ruling by appointing sole administrators will only escalate the political crisis in the state. The group also praised the sole administrator for inspecting the House of Assembly complex, which is currently undergoing reconstruction. They described the project as a clear demonstration of Governor Siminalayi Fubara's commitment to fostering reconciliation and restoring governance structures. Olóòlẹ́gbọ́n yẹn wọ́n ní kò sí ibi tí wọ́n ti ju àdó olóró nípínlẹ̀ Rivers Fubara lòun ò mọ nǹkan kan nípa àdó olóró tí wọ́n ní wọ́n jù tàbí tí wọ́n fi bà pipeline jẹ́. Olóòlẹ́ ti bọ́ lẹ́nu gbogbo wọn ẹja wá kó bẹ́ẹ̀ já dọ́dọ̀ Wike gangan tán ní òun gangan ni ọ̀dàlẹ̀ dáálé tó ń dárúgúdù lẹ̀. Ẹ̀rọ ti pa àmú fídíò kan wá fún yín níbi tó ti ń fi jẹ wọ́n lé wọn fún doctorate ní yunifásitì kan ní Akwa Ibom. Ẹ̀sìn ọ̀pọ̀ ọmọ ọbẹ̀ ní sole administrator àwọn èèyàn ti ń wá àfi picture kan náà hàn ìtọ́jọ́ ya picture ṣùgbọ́n eléyìí èèyàn wá rí picture tẹ́ ń wò yìí náà wá rí wípé ṣé ìṣe adájọ́ tó dá ẹjọ́ Fubara rí ní Supreme Court
tó sọ wípé kọ́mọ̀ tí yọ̀ǹda owó fún wọn ń bẹ̀ pé bóun ló ṣe wá jẹ́ tó jẹ́ pò náà rí ní ẹgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ bọ̀dà Wike àti ìyàwó wọn náà bá tún tajú wòkè náà bá rí àdúbáyéró tán sẹ̀ dá padà ní Kano ọba ti pé méjì emir ànàjẹ́ ń bẹ̀ ó ti pé méjì ní Kano báyìí à ń bọ̀ lórí ọ̀rọ̀ ti Kano báyìí òun láàjà sí lẹ́yìn ilé náà bá wo gbogbo wọn nu picture pé abalajọ ọwọ́ ti wọ́wọ́ wọ́n ní Justice Emmanuel Ajim wọ́n ló wà pẹ̀lú Wike ní Calabar wọ́n ní he was part of the SC panel ìyẹn Supreme Court panel tí ó dá allocation Rivers State dúró wọ́n ní secondly wọ́n ní Bayero emir wọ́n ní òun náà ya fọ́tò pẹ̀lú Wike wọ́n lòun ló ti ẹ̀ gbé kíní fún Wike honorary pé Wike's wife was on the appeal court panel that overruled Kano appeal court against Sanusi tí emir Bayero tó tún fi padà dórí oyè wọ́n ní sẹ́yìn ò rí 1+1 wọn rí pé ó mú ánsà tó yẹ dání pé ibi tọ́rọ̀ ti wọ́ wá rèé ṣùgbọ́n nígbà tí Supreme Court ó wà sọ̀rọ̀ Supreme Court bá gbé jáde wípé ẹyẹ tara yín irọ́ ni o wọ́n ní adájọ́ àwọn ò tẹ̀lé Wike lọ o wọ́n ní wọ́n pàdé ń bẹ̀ ni o adájọ́ rìnrìn tiẹ̀ Wike rìnrìn tiẹ̀ wá ṣe é ṣe bóyá pé ìyàwó àti Wike náà jọ lọ o ìyẹn ìyàwó Wike àti Wike ṣùgbọ́n adájọ́ dá rìnrìn tiẹ̀ lọ́tọ̀ nítorí wípé wọ́n lòun náà wọ́n ló ti gboyè skul yẹn rí wọ́n á wò pé àwọn mélòó ló tún ti gboyè skul yẹn rí ká mojú wọn ká lè fi mọ̀ ká lè fi tracy nǹkan kan wọ́n ní kí ló ń tracy túlétúlé mọ bí ọbẹ̀ gbẹ́dùn oníyàá mi kan ní mo pè mí bẹ́ẹ̀ yàá mi olíwò kọ́hún ọ̀bẹ ní bọ́bí ìtèmi nìkan wọ́n ti ń jà sí mi o yóò dáa fún yín lọ́rọ̀ kan wọ́n sá ti dáhùn o wípé director wọn ní Supreme Court ló sọ̀rọ̀ wípé alumni school yẹn ni bàbá yìí náà wọ́n náà wọ́n ti gba oyè school yẹn rí pé nígbà tí Wike sì ń gba anything tó bá ti ń ṣe school yẹn irrespective of anybody ni anybody lè lọ mo ló dáa bẹ́ẹ̀ mo láwo wà kú kà fáwọn èèyàn wa àwọn tó fẹ̀sùn kàn wọ́n ti sọ̀rọ̀ àwọn tó defend ara wọn náà wọ́n ti ṣe kí ni àwọn náà ti sọ̀rọ̀ ẹjá wá kó ń bẹ́ẹ̀ ẹjá wá sáré dé Kánò níbi tá a ti ń gbọ́ wípé wàhálà fẹ́ so nípa emir méjì lẹ́yìn ìgbà tán gbẹ́jọ́ kò ti dájọ́ ẹjọ́ kò tẹ́mi lọ́rùn kalẹ̀ tán sọ pé ìyàwó Wike náà wà náà àwọn tó dá ẹjọ́ yìí ní ìpínlẹ̀ Kánò a sì ń kìlọ̀ fún Sanusi ńgbà náà pé kó náà kó sẹnu rẹ̀ ní bó ti mọ̀ ní déédéé síbí kó sẹnu rẹ̀ ní bó ti mọ̀ ní déédéé síbí kó ṣe mìtọ́nu náà gbà òní àṣírí tó lè tán ìṣòro ìjọba Nàìjíríà ìyẹn ààrẹ Tinubu ṣùgbọ́n ìgbéraga wọn pọ̀ òun ò sì ní fàṣírí hàn àwọn ọ̀dà kó tó ló fàṣírí hàn àwọn náà fàṣírí hàn àwọn náà fàṣírí hàn náà bá da ẹjọ́ tó sọ di emir padà tó dá padà sórí oyè sẹ́mọ̀ kó ná kọ́kọ́ léńgbà náà lábẹ́ ìṣèjọba Ganduje wọ́n wá da ẹjọ́ yẹn nù báyìí emir tún ti pé bíi 2 sí 3 padà báyìí wọ́n wá ń retí kinní kan táwọn máa ń ṣe ní Ìjẹ̀bú tó máa ń pè ní ojúde ọba wọn náà wá ní fásán tí wọ́n tó máa ń pè ní Saladorba ọ̀dọ̀ emir àwọn náà sì ti máa ń ṣe ojúde emir àwọn bíi ojúde ọba ni ṣùgbọ́n tí ojúde ọba ní ìjùlọ wọ́n wá ń wò pé bóun náà ṣe ṣe báyìí ẹ̀rù tí ń bá gbogbo àwọn èèyàn gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Kánò wọ́n ń sá kíjo káàkiri ní báyìí wọ́n ń fojú Sanusi gbolẹ̀ torí ìjọba ń jọba ẹni pé ẹ̀yìn àdó náà wà Bayero Sanusi ó wà lórí mo ní wọ́n dá gbogbo ẹ̀rù èmi ti sọ tẹ́lẹ̀ pé ilẹ̀ Haúsá Nàìjíríà ó ti bẹ̀rẹ̀ sí ní yapa bọ̀. ní báyìí ẹja sáré dé ọ̀dọ̀ Sowore kì í sọ̀rọ̀ ọ̀dọ̀ Sowore gangan directly ṣùgbọ́n lọ́dọ̀ Sunday Jackson ọ̀gbẹ́ni tí a sọ wípé Ọlọ́run ti ń bá wa wá ojútùú sí ọ̀rọ̀ rẹ̀ tí Fúlàní fẹ́ pa ṣùgbọ́n tó dìfẹ́ǹdì ara rẹ̀ tó pa Fúlàní ọ̀hún tí Supreme Court wá dájọ́ kú fún ṣùgbọ́n lánàá náà lámúròyìn wá fún yín wípé àwọn ẹbí olóògbé ẹ̀yẹn Fúlàní ọ̀daràn tí ó fẹ́ pààyàn tí ṣùgbọ́n tí Ọlọ́run dá ikú rẹ̀ fúnra rẹ̀ lé lórí àwọn ẹbí ẹ̀ ti wá láwọn ò bá ẹni ìṣẹ́jọ́ ọmọ wọ́n ti pe àjọ tó nírònú wọ́n pe ìpàdé tó lápẹẹrẹ bẹ́ẹ̀ náà ni wọ́n gba ọ̀dọ̀ ẹni tó jẹ́ gómìnà wọn lọ ní ìpínlẹ̀ yẹn gómìnà yẹn náà ti wá fẹ́ pardon rẹ̀ ṣùgbọ́n jẹ́ agbọ́n tí Sowore sọ
àti òyìnbó tó wá láti ìlú wọn lọ́hùn láti wá dá sí ọ̀rọ̀ yìí. Ṣé gbogbo ẹjọ́ tí Supreme bá dá báyìí ṣé àwọn òyìnbó ni ó mọ̀ wá láti ìlú wọn láti wá mọ̀ wá ọ̀nà àbáyọ? Who was fighting in self-defense? Yes. Was sentenced to death. He's facing that has now been validated by the Supreme Court of Iran. It's unbelievable. Yeah, it is. So if you just have a second, you can just say hello to our audience. Yeah, sure. Emmanuel, why don't you go first? No, you go first. All right. Dr. William Devlin, I am the volunteer CEO of Widows and Orphans.info, which is an international humanitarian organization. And I work not only in Nigeria, but in 19 other countries around the world. I particularly work in areas where people of faith are being persecuted. And so the name of the organization is widowsandorphans.info. So myself and my team here, Barrister Emmanuel Agebe, we've been doing humanitarian work in the hardest of places here in Nigeria. So, but when I heard the case of Sunday Jackson, this innocent man who was minding his own business, farming in Adamawa State in Numan, and he was accosted by a Fulani herdsman, Islamist, and attacked and stabbed, and then in a moment of self-defense, turned the knife on the attacker, and they had a mortal combat, and the attacker perished. So and then he went to jail. This was 2015, was in jail 6 years before the case was tried. Case was finally tried in 2021. I had the opportunity to go to Adamawa State in the state prison there in Yola and spend time and visit with Sunday Jackson himself, ministered to him, prayed for him, and also heard this story from his own lips. As a result of that, we started to be advocates for Sunday Jackson. In conclusion, we were at the hearing of his case in the Nigerian Supreme Court on Friday, March 7, 2025. He was the last of 30 cases, and when his Sunday Jackson case was announced, case dismissed. So what happened is the Supreme Court agreed with the appeals court, and ẹ wo ebo ìpọ̀jù á ní ìdíyà wa mòró nǹkan bá wa túmọ̀ torí ń lọ ahọ́n sọ̀rọ̀ ni bọ́n náà sì máa ń lo ahọ́n sọ̀rọ̀ fún mi lọ́rọ̀ kan àdúrà là ń gbà wípé kàn ara bí àwọn òṣìkà ìkan mọ́ gbẹ̀yìn gbẹ̀bọ̀jẹ́ kán mọ́ rè sáré lọ pa arákùnrin kó tó di pé wọ́n yanjú ọ̀rọ̀ rẹ̀ wò nítorí wọ́n ti dá ẹjọ́ kú fún tó ń dóre kò tí ì kan ní orí ìlà ló wà kò tí ì kan ló fà tó sì fi wà láyé kán mọ́ wàá rè tètè lọ pa nígbà tó ti rí pé wọ́n ti ń gbègbèsẹ̀ àti yọ kúrò nínú ẹ̀wọ̀n o kí gómìnà náà kó tètè bá wa ṣe ní kíákíá ó dìfẹ́ǹdì ara rẹ̀ ni. ṣùgbọ́n ara kéèsì kan nú àwọn kéèsì rẹ̀ ká tó gbọ́rọ̀ lẹ́nu Sowore kan nú àwọn kéèsì tí wọ́n tú Nàìjíríà láṣìírí rẹ̀ tí wọ́n jẹ́ kí àwọn international community àwọn bíi USA nkankan kán mọ́ bá Nàìjíríà lórí ọ̀rọ̀ wípé wo tán bá túṣu désàlẹ̀ kòkó ní ìsìn wo làwọn Fúlàní ìjà kínánjà ìjà jihadis náà ń jà tán bá wá ń gbé ìgbésẹ̀ lòdì sí àwọn mùsùlùmí ara àtúbọ̀tán rẹ̀ rèé o. Have been also fighting together and sometimes and against each other sometimes in the US. Yes, areas of Abacha. Yeah, Abacha. Up to Yaradua, exactly. And all that. Yeah. So I'm glad that you are also involved in this. We all have a duty to get Samuel Jackson out of this unjust, unlawful, and inhuman condition of legal limbo that has been 10 years validated by the Supreme Court. Yeah. And it's happening at the time that these same marauders are killing people all the way from Maiduguri to Port Harcourt. With impunity. Yes, they're killing armed with impunity. Whereas we do not classify this as an ethnic issue, we classify it as a failure of those in government who have the duty to protect citizens who have refused. Ó Sowore ó dọjọ́ tán bá proscribe wọn Fúlàní gbogbo ìran wọn ó dọjọ́ tán bá proscribe wọn kọ́rọ̀ ètò lójútùú wọ́n gbọ́dọ̀ proscribe wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùnmọ̀mí. ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu kan nú àwọn iye kan wọn tí máa ń tutọ́ sókè fúnra ara rẹ̀ náà ni tí ojú rẹ̀ ó kún fún tọ́ tí máa ń fojú ara rẹ̀ gbà á. I see Minister of Works went to Sokoto. He's telling Sokoto that the job will start from Badagry to Sokoto 2027. You did it before you do it. We can't do it. We cannot vote Tinubu. We can't vote Hungary. We can't. How many votes do you bring from Iboy as a governor Omahi? Your Excellency, how many votes do you bring from Iboy during the campaign? How many votes? If it's for your vote from the East as well, Tinubu will not become a president. We will vote Tinubu from the North. So you can't tell us what we know what to do to remove him 2027. Serious. You can't command anybody in Sokoto. Who are you? Because they give you contract of 15 trillion. You say Sokoto? Who are the contractor of that company?
What is the name of the company from Badagry to Sokoto Road? And why do they start? Where do they put their bulldozer? You are telling people story, lie. You are a liar. And God will ask you that thing while you are telling people it is no good. And now you revoke contract to Kaduna for the road. Where are the contractor? Which contractor do you give the road? From Okonga to Jos, problem. From Jos to Bauchi, Gombe, all have to go out to Maiduguri. That problem. Where do they do the road? From below here, if you are going to Kalba, problem. From here, if you are going to no road you commission as a minister. Before when you come, you are visiting the whole site, putting sea helmet, waiting whether you do this. So this is just want to campaign. Why don't you go campaign for Sokoto? We cannot vote Tinubu for 2027 from the north. We cannot. It's like that with them. We cannot vote hungry. So far, and the only appointment where it is appointing Yoruba from Lagos, not from Ogun, not from Ondo. Then we go voting for what? This person who is taking one side. Okay, why they not arrest Adajo? You want a protest in London? Tinubu doesn't make the arresting, but they are sending security to arrest Adajo, arrest Kanu. People who are standing for their people, they want to arrest them because this one is a Fulani, this one is an Igbo man. The Sunday is patrolling, even is making a party yesterday. He threw a party in Ibadan, he was not arrested. Somebody is preaching for Adudu. Then you want us to vote again. Then when we vote for 2027, what will come out? Then what we are afraid, and then this person, the same person want to change vehicle every year. The president every year will change vehicle. Food alone for presidency is 49.6 trillion for food, billion for food alone for president. Then you want to change vehicle every year. Do you come to change vehicle, or you come for function, or you come to work for Nigeria? Mr. President, I campaign with you. You know me, I know you. You say we should give you Nigeria. There's a new hope. Where is the new hope? All you tell us is not true. And you say you suspend all your activities in Lagos. Okay, you suspend the activities because people die on the food. What do you send the food for them to celebrate the Christmas? Kan lára àwọn olórí burúkú wọn rẹ̀ wọ́n bínú o pé mo lo language yẹn ṣùgbọ́n ó kọ rẹ̀ la pé lẹ́yìn ìgbà tí bàbá Sunday Igboho sí òkú ti ìyá wọn tán òun ló jáde tó ṣe léyìí kí o kò ṣe ṣe o ṣùgbọ́n ó wà relevant atúní àfihàn yín létí ni yéṣà ń pariwo Sunday Agbo ǹjẹ́ orí eléyìí pé ṣé o ti mú nǹkan yó àníran ìrandíran rẹ̀ ó dìgbà tán bá proscribe yín ẹ sì ń bá bọ̀ náà nù. Dé ìkórìtà tán máa ti proscribe yín gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùmọ̀mí torí ẹ̀yin lẹ̀ ń jèrè Nàìjíríà ẹ̀yin náà ń gbè sí lẹ́yìn bẹ́ẹ̀ bá pàgbẹ̀ ẹ̀yin náà máa gbè sí lẹ́yìn. Bí àgbẹ̀ bá tún wá sakíkanjú tó tún defend ara rẹ̀ bíi ti Sunday Jackson tó tún pa ẹni tó fẹ́ panu yín ẹ̀ tún mú ẹ̀ tún nìkan pa. Bẹ́ẹ̀ náà abẹ́ ẹ̀gbọ́n ti onímọ̀ngòrò tó ṣẹlẹ̀ ní Nasarawa lánàá ni tán para wọn tán rè jẹ mọ́ngò olóko tó sì torí ẹ̀yìn lòun ò fún wọn mọ́ngò tán sì fẹ́ pa. Àní wọ́n máa ti Nàìjíríà dé ibi tí àti Nàìjíríà àtàwọn tán ti máa jọ dànù àwọn ò ti kú òun bẹ́ẹ̀. Ó dẹ káàbọ̀ padà Ọ̀yọ́ là ń lọ báyìí o ká tó wá lọ gbọ́ àṣírí tí Pòfẹ́sọ̀ Adélẹ́yẹ tán tú lórí ọ̀rọ̀ Emefiele Dànsùkì gbogbo wọn papọ̀ wọ́n dárúkọ Bísí Àkàndé wọ́n dárúkọ Arẹ́gbẹ́ wọ́n dárúkọ olóṣèlú tó pọ̀. In fact wọ́n dárúkọ Lagos boy ṣùgbọ́n àwọn èèyàn wá lẹ́nu bàbá ìjọ ká tó lọ ọbẹ̀ yá sáré dé Ọ̀yọ́ níbi tá a ti ń gbọ́ wọ́n láwọn mùsùlùmí ìlú Ọ̀yọ́ kan ti bẹ̀rẹ̀ Sharia panel lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ náà ní àwọn ò fọwọ́ sí i. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ pé ìjọba máa fọwọ́ òfin tọ̀ gbogbo ìgbésẹ̀ àwọn oníjàgíjàgan yìí nílé ẹjọ́ bóyá ó bá òfin mu tàbí kò bófin mu àwọn ò tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Wọ́n ní ẹni tó jẹ́ chief press secretary wọ́n ní ẹni tó jẹ́ chief press secretary fún gómìnà Ṣèyí Mákindé yẹn Dr. Sulaiman ìsìnwó ẹ̀lú o kọ́sàmọ́sùjú ayé. Dr. Sulaiman Lọ́lárẹ̀wájú ló sọ eléyìí lọ́jọ́ ajé ọjọ́ Monday pẹ̀lú bí Sharia panel ṣe bẹ̀rẹ̀ ìjókòó lọ́yọ̀ọ́ lé gangan Ọ̀yọ́ gangan ló ti bẹ̀rẹ̀ Ọ̀yọ́ town. Wọ́n ní he said, and I quote, label, the governor was so clear about this matter right from the outset that if it is a constitutional matter, we have to refer to the Constitution. Does the Constitution allow that? That is what will be determined. That is what will determine the actions that will be taken by the state because we cannot do anything other than the Constitution, Lọ́lárẹ̀wájú said. Ó tẹ̀síwájú ó ní, so does the Constitution allow establishment of Sharia panel or Sharia court? Bí wọ́n ti máa fi àyè wọlé sí lára ògiri ti lanú lẹ̀ already. Torí wọ́n ti pín sí méjì báyìí àwọn yẹn sì ní Sharia panel àwọn ń ṣe wọ́n ní kì í ṣe kóòtù ẹ wà á rí ibi tí ìjọba Ọ̀yọ́ ti kọ̀ǹkọ̀ pẹ̀lú wọn lẹ́yìn ọ̀rẹ́ yìí. Ṣé ẹ rí tí n bá sọ nǹkan fún ẹ mọ́ bá ń fòye gbé ẹ mọ́ fi sí ọkàn àyà yín. Mo sọ lọ́jọ́ sí mo ní àwọn ará bíi wọ́n mọ̀ ṣe mistake pé àwọn fẹ́ ṣe
Sharia court ni wọ́n wá padà wá ńgbà náà wọ́n ní Sharia panel ló yẹ káwọn sọ pé mistake táwọn ṣe ni ní Sharia wọ́n mọ̀ọ́mọ̀ ṣe mistake yẹn tán fi pè ní Sharia court wọ́n mọ̀ pé Sharia court ò lè fẹsẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ bá wá fa lọ bẹ́ẹ̀ bá fa bọ̀ wọ́n á wá padà sí di àtúnṣe tán sáré sí wípé Sharia panel làwọn pè é ìjọba náà bá ní Ọlọ́run yọ yín a rò pé Sharia court ni náà bá gbé panel lẹ̀ kò sí petition kankan láti gbà yẹn a kàn ń sọ̀rọ̀ náà ni àwọn tó ṣèwọ́de ṣùgbọ́n pé petition pààfẹ́ petition pé báyìí kò sí kankan orí ẹ̀ wọ́n láti ní àwọn lọ ilé ẹjọ́ ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ chairman wọn ìyẹn àwọn oní Sharia sọnù iná gẹ́gẹ́ bó náà ṣe sọ ó náà ti bẹ̀rẹ̀ táwọn o ẹni tí ó jẹ́ chairman wọn ní Ọ̀yọ́ Dr. Raufu Bello ó kọ̀nfàmù ẹ̀ lọ́jọ́ ajé pé Sharia panel ti bẹ̀rẹ̀ àwọn sì ti bẹ̀rẹ̀ ìjókòó ìdájọ́ rẹ̀ dì ní Ọ̀yọ́ town ìjókòó ìdájọ́ ti bẹ̀rẹ̀ lọ́yọ́ town wọ́n ti ń dájọ́ ó ní the Sharia panel in Ọ̀yọ́ has now been established and it sits at Central Mosque Akẹsàn lọ́yọ́ ìdẹ́ bá mọ́ bẹ́ẹ̀ sitting ahead on Thursday from 10 a.m. to 1 p.m. He further stated those knowledgeable in Sharia preside over the panel and people are already approaching the panel regarding different issues. Nigeria law allow us to establish Sharia. Allow us to establish a Sharia panel. Observers are welcome to the panel sittings. Panel náà ń pè ní ìsìn. ń gbò báyà panel ó di kíni yóò di ilé ẹjọ́ proper. ṣé ẹ rí iná la fi ń ranná mo ti sọ fún ìran Yorùbá ọpọlọ tèmi tó mọ ní ìwọ̀nba tí ọpọlọ péréte tí ọpọlọ mi mọ. ṣé ẹ rí ń tẹ́ ẹ lè fi wo kíní kì í ṣe pé àgbà nìkan owó àti pariwo pa àgbà good àti pariwo àti gbóhùn sókè good ṣùgbọ́n action ńkọ́ ìgbésẹ̀ ńkọ́ and ara ìgbésẹ̀ tó yẹ kí a gbé ni wípé kí àwọn oníṣẹ̀ṣe tàbí ká má fi dá àwọn oníṣẹ̀ṣe nìkan ká ní pé Yorùbá tóra a ti rí mùsùlùmí Yorùbá a ti rí kìrìsìtẹ́nì Yorùbá a ti rí oníṣẹ̀ṣe Yorùbá tá láwọn ò fi fọwọ́ sí kán wá dìde kán náà wá ní ó dáa o àwọn náà fẹ́ lọ àwọn tàbí kó oníṣẹ̀ṣe gangan dìde bí mùsùlùmí ṣe láwọn fẹ́ ṣe panel kí oníṣẹ̀ṣe náà ní fẹ́ ní tradition ìṣẹ̀ṣe panel wọn ní fẹ́ èbó sọ torí Sharia kì í ṣe èbó Sharia ò kì í ṣe òyìnbó èdè wọn ni ẹ̀yin náà wà á pè lédè tiyín torí wọ́n lè yí mọ́ yín lọ́wọ́ pé ṣe bẹ́yìn lẹ ní customary ṣe bí traditional kìíní ni bọ́ ṣe ń yí máa wà kìrìsìtẹ́nì lọ́wọ́ pé ṣe báwa la ní constitution Nàìjíríà ẹ wà á pè ẹ sì gbọ́ lẹ́nu bàbá lọ́jọ́ sí Fẹ́mi Emmanuel tán ní wọ́n dárúkọ Christianity níbì kankan nínú kínní ní òun àmọ́ bóyá dárúkọ ọ̀sẹ̀ṣẹ̀ ẹ̀yin oníṣẹ̀ṣe assignment yín nìyẹn wọ́n ní wọ́n dárúkọ Sharia ní àìmọye ọ̀nà muslim mọ́ bàbá ń sọ àwọn kan mọ̀ wọ̀ gẹ́gẹ́ bí bigot wọ́n ti gbàgbé wípé Nàìjíríà ò kì í ṣe Islamic country ṣùgbọ́n gbogbo ohun tó ń tọ́ka sí báyìí ó ń tọ́ka sí wípé Islamic country Nàìjíríà ojú tí irú àwọn Trump yẹn fi ń wo Nàìjíríà ni nítorí ẹ̀ action àkọ́kọ́ tó sì lágbára jù priority ni ẹ̀yin náà ẹ béèrè fún ìṣẹ̀ṣe panel ẹ̀yin náà ẹ bẹ̀rẹ̀ ńbẹ̀ ẹ béèrè fún ìṣẹ̀ṣe panel bẹ́ẹ̀ bá ń dìfẹ́ǹdì ẹ̀yin náà ẹ fi àyà àtàkìn lẹ̀ bíi football ẹ̀ẹ̀kan lédè mọ́ gbá èèyàn gbà bọ̀ bó ṣe lé náà wá ti bá yín bó sẹ́yìn lẹ̀ rè bá wọn away or home ẹ fi àyè bẹ́yìn náà ṣe mọ́ àtáàkì lẹ̀ tẹ́ fi lè score nínú football àtàkà wà defensive wà ẹ̀ẹ̀kan lé mọ́ defendi tó bá fẹ́ wá score yín ẹ̀ẹ̀kan defend ẹ̀ ń fàyà sí ẹ̀ yóò rẹ̀yìn wọ́n sì pé méjìlá ní ẹnu goal post wọ́n ráàyè score ṣùgbọ́n kẹ́yìn náà ṣe kíni kẹ́yìn náà máa àtàkẹ́ mọ́ put pressure on them bẹ́yìn náà bá gbé ìṣẹ̀ṣe panel déwájú ìjọba at the same time táwọn náà ń jókòó ẹ̀yin náà lọ jókòó tí yín kí lọ́bọ̀ fi sorí tí náà kí o ṣe bẹ́ẹ̀ bá jókòó panel ìṣẹ̀ṣe panel kò sẹ́ni tí ó mú yín sí
nítorí àwọn kan ṣe tí wọ́n mú wọn sí. Bí àwọn kìrìsìtẹ́nì náà bá ráàyè tí evangelism torí ìjọba ọ̀run náà, òfin ìjọba ọ̀run náà fi ń ṣe kínní, tí evangelism ò gbà láàyè, tí ò gba táìmù wọn jù tán rójú ráàyè òṣèlú, tí ìṣèpójoojúmọ́ náà máa lọ máa ké bá Trump pọ̀ ń pa wọn tán náà fẹ́ take action, wọn náà lè béèrè, wọ́n lè pè ní Moses law àbí Moses panel, àbí tán padà sínú Bíbélì. Ọ̀nà kan ṣoṣo tẹ́ lè fi kógo já nìyàn. Àìjẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn panel ẹ máa retí proper court, wọ́n sì hàn ilé ìmọ̀ ẹ máa wò. Àwọn ò máa sọ ti àìwọ̀n bá àwọn tó bá lè gbọ́ wa ẹ máa bá wa pín o kalẹ̀ kó kakọ̀ ẹjẹ́ àpò ń bẹ̀ wẹ̀jẹ́ wá dé inú ìròyìn tí wọ́n máa tẹ̀lé. Eléyìí ni ìròyìn ti Professor Olúṣọlá Adéyẹyè tí mo pè ládílẹ̀ ẹlẹ́ẹ̀kan, mo ṣe mistake ni o. Àṣírí pọ̀ lọ́wọ́ bàbá yìí nípa àwọn olóṣèlú o. Abálájọ tí wọ́n fi ní wọ́n ń lé ẹ̀mí àwọn, wọ́n ń lé kiri, mo ní kí lẹ ṣe sẹ́yìn náà lẹ́yìn important tó yìí. Wọ́n ní yes, àṣírí pọ̀ lọ́wọ́ àwọn àṣírí Dànsùkì níbi tó ti fìgbà kan jẹ́ national security, ẹni tó ti fìgbà kan jẹ́ national security adviser, wọ́n tú síta wọ́n ṣe ń gba owó lọ́wọ́ Emefiele, dollars, billions of dollars, bí ìgbà tí ajínigbé kàbá tó bá ń gba owó ransom. Wọ́n ní wọ́n sin Emefiele mọ̀kànnà, Emefiele sáré wá bá wọn náà wá ní bó ló ṣe mọ àwọn tá ń júwe àwọn fún ọ, torí bàbá yìí náà àwọn gbó lẹ́nu nílẹ̀gbìmọ̀ asòfin gbà náà, agbára àwọn náà wà lára àwọn alágbára lẹ́gbìmọ̀ asòfin. Gbogbo ìgbà tí Ọbásanjọ́ fi fẹ́ mọ́ béèrè fún third term, àwọn àti Nnamani wọ́n ní wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n láwọn náà ni Emefiele wá sábà ẹgbàáhùn ẹ̀ràhùn ló ń dọ̀bálẹ̀ ló ń làágùn lódìlódì, kí ló sí ọ bó ló tiẹ̀ ṣe mọ́ bí tán wá ó kọ́kọ́ parọ́, ó ní ààrẹ Tinubu lójú rẹ̀ irọ́ ló pa, ó ní lẹ́yìn náà ló wá sòótọ́ pé Arẹ́gbẹ́ ló ní kò ń wá bọ́n mi, Arẹ́gbẹ́ ló ní kò wá bá mi, kí ló ṣẹlẹ̀ gangan ṣàlàyé ara rẹ̀, wọ́n ń lé ẹ̀mí òun, kí nìwọ náà ṣe báyìí kàṣà báyìí káwòrán, àwọn onílé ẹ̀mí rẹ̀ ó sọ fáwọn bàbá ò sọ lórí ẹ̀rọ ayélujára, létà wọ́n ṣẹ̀ wá dárúkọ Dànsùkì lọ́ọ́ fira rẹ̀ hàn fọlọ́pàá lọ́ọ́ sọ fún wọn pọ́n fẹ́ ó ló ṣe ní sọ irú wa òmùgọ̀ olè lè tó fẹ́ para rẹ̀ dé ikú ni. Ó ní rárá wa, ó ní kọ́mọ́ sọ kọ́mọ́ jẹ́ kí ẹ̀dá ayé kan mọ́ o, kọ́mọ́ sọ fún èèyàn kankan. Ó ní ṣùgbọ́n àwọn sọ fún Arẹ́gbẹ́, àwọn sì sọ fún Tinubu. Wọ́n ní nígbà tí Buhari máa fi wọlé, nígbà táwọn ti mọ àwọn tí ń lé ẹ̀mí rẹ̀ tó sì ti sọ wípé ojoojúmọ́ náà ń gba owó lọ́wọ́ sówó rẹ̀ náà wá ń gbà àbówó the whole nation, àsòwò CBN àti ibi títí ń jònú àsáwọn kan náà ń bóyá láṣìírí rẹ̀ lọ́wọ́. Àníye tí àwọn sẹ́nétọ̀ yín mi, àwọn olórí yín tán fi ń san ransom ẹni ṣe lọ́dọ̀ àwọn ajínigbé, èyí tó ṣe wọ́n ju ajínigbé lọ, ìmí ìhòòhò rẹ̀ wà lọ́wọ́ girlfriend ẹ̀ baby mama rẹ̀, ó ń gba àlàwáǹsì rẹ̀ báyìí wọ́n ń san. èmi àwáwí lélẹ́yìí o, kò ṣẹlẹ̀ o kò ṣẹlẹ̀ o, friction ni o, mo kàn lérò bẹ́ẹ̀ náà ni. ẹ mọ̀ ń retí pé ṣé bó ti gba owó constituency, ẹ mọ̀ ń retí pé gómìnà tó ti gba security vote, ẹ ní mọ̀ pé owó yín níbi ń san, wọ́n máa ń sẹ̀tì wọn ni. Wọ́n kan wà bíjọba ṣe ń lọ tí ń bọ̀, tíjọba kan ń lọ tíjọba míì ń dé, wọ́n ti máa ń fi obìnrin sẹ̀tì wọn. N ti ń lọ lábẹ́lẹ̀ mọ̀ kọjá kí ni ẹ ń bá mọ àṣírí ti ń lọ yóò ti mọ̀ pé most of ìdajì owó Nàìjíríà inú ransom ni ń lọ, kì í sì sáwọn ajínigbé ìta. Obìnrin àlè ló jí ẹlòmíì gbé tó ti ní píkṣọ̀ owó rẹ̀ lọ́wọ́ pé bọ́ ọ bá fi lè mí pẹ́kẹ́ àtúwò rẹ̀ ta, òun náà ó sì ní ẹbí máa parí ìjọba owó àbúlé ní sàbúlálẹ̀ ó ń fowó yín ṣe kíni. Wọ́n ní tó ṣẹlẹ̀ sí CBN Governor gbà náà rè Emefiele tó ń jẹ́jọ́ ní ìsìn, wọ́n náà kàn ń gbowó sírí lọ́wọ́ rẹ̀ ní ẹjẹ́ àgbọ́ lẹ́nu ó dùn lẹ́nu wọn ju bí mi ṣe ń sọ ìlọ. Ẹ bá ń tẹ̀sí lára. Emefiele came to my house. The former CBN governor? Yes. I said, how did you know my house? He said it was sent to me by Asiwaju Bola Ahmed Tinubu. I said, you are lying. Because the last time Asiwaju Bola Ahmed Tinubu visited me, I was in Akpoti legislative quarters. He has not been to this place. How will he
send you to me that you will know this place? And he said, well, if I want to get you, all I need to get is get Rauf. I said, okay, hold on. So I called Rauf. I said, look, this man is here. Rauf said, yes, please attend to him. Give him everything he wants. I was instrumental to the confirmation of Emefiele as the chairman, as the governor of Central Bank. And guess what? Because at that time, there were enough votes to kill his nomination. If I tell you the who is who of Nigerian Senate who are opposed to Emefiele, you'll be shocked. But we got him confirmed. It wasn't easy. We got him confirmed. When Buhari now became president, we were quartered in Hilton Hotel. Again, I don't know how he knew my room. Even when he came to my room, he was shaking like jellyfish. I said, what's wrong? He said, Egbon, they are after me. Ah, who are after you? He mentioned them. And he mentioned how much he had given these people who were after him. So I said, so why are you telling me? Go and tell the police. He said, I cannot tell the police. I said, if you cannot tell the police, it means you have done something wrong. If they're after you, as governor of Central Bank, the Nigerian police owes you a duty to protect you. If they are after you, what will I do to protect you? He said, I just want you to know in case anything happens to me. I said, you're a fool. You mustn't let anything happen to you. You must tell. And I will tell. He said, don't tell. That evening, I went to Rauf. And I told Rauf. Rauf said, this is not what I can handle. You must go to Ashiwaju. I said, no. I don't want to go to Ashiwaju. If Ashiwaju gets angry and calls a press conference, the whole thing will blow. He said, no. I said, look, I don't want to get into it. If anything happens, Ashiwaju has resources to protect himself. I'm an orphan. I don't have a father. I don't have a mother. I don't want anything to happen to me. Anyway, Ashiwaju said, in that case, let's go and tell Babakande. So we went to Babakande. I went to Babakande. Babakande said, this is too much. We must tell Ashiwaju. So I said, okay. Before we tell Ashiwaju, let's get him not to be angry. This thing doesn't require gra-gra. Otherwise, they might. Emefiele. Who are those after him? I cannot. Are they politicians? 3 of them are politicians, yes. They were after him. Were they in government at the time? My friend, they were politicians and they were extorting him. You've not heard of the story. So we decided to go and tell Buhari. It was the very weekend that Buhari was sworn into office. So Chief Akande and I went to Buhari. We got there, we met the governor of Niger State. His first day in office, he hadn't moved to the villa at that time. He was still in that holding place. I was the first person that spoke to Buhari when he resumed duty as president. And I told him the story. He said, how many people had we told? We didn't tell him that we had told Ashiwaju and that we had told Rauf. I said, look, this is the only man I've told. This was in 2015. We went to him. So he said, okay, I'm asking you one favor. Don't tell anybody. And we promise we won't tell anybody. We left him to go out. And they allowed Chief Akande to pass. And they said, I cannot go. I said, why couldn't I go? He said, the president wants to see me again. Hey. I said, I don't enter trouble. I went back to the president. What have I done that you allowed Chief Akande to go and you didn't allow me to go? And he said, you came and told me this story. I said, yes. He then said, what did I tell you? I said, you told me and Chief Akande not to tell anybody. He said, good, you remember, you can go. I said, no, I'm not going. What you are saying by implication is that if this story broke out, you will hold me responsible. Abba, that's not fair. And he said, let me tell you why. I believe the story would not leak from Chief Akande. That's what he told me. He said, because Chief Akande had been governor. He had been deputy governor. He had been secretary to government. Chief Akande knows how to hold state secrets. He said, you're a professor, professor. He said, I don't want this thing to leak. Well, the story never leaked from me. Now I'm telling you who was. But 1 year went, nothing happened to these people. 2 years went, nothing happened to these people. 3 years went, nothing happened to these people. In fact, one of them his profile was rising in the politics. As the election was coming for Buhari, I went to him. And I said, Baba, you didn't do anything you promised to do about the report I brought to you on your first day of office. Buhari told me, bro,
if you know what favor you have done this country, you should be given a national award. I said, I don't have to know. You are the president. Give me the national award since you know what I've done. And I said, but what has happened to the people that I came to report to you? He said he summoned Emefiele. And Emefiele told him far more than he told me. And Emefiele, by the time he finished talking to Buhari, disclosed that whatever amount I was reporting to Buhari was like chicken feed. Because I was only reporting maybe billions of naira. Now they were talking of billions of dollars. They were being siphoned using the... you said that the man was being extorted. Yes. So they were collecting the money directly from CBN. Is that the case? Was that the case? I wasn't there. I didn't know how they were collecting. But based on what you said, Emefiele told you. That's what he told me. But what you want to hear is what I'm about to say now. Is that whatever amount those people had extorted amounted to nothing compared with what Emefiele disclosed to President Buhari as the money that had been given to the then National Security Advisor. Who was that? Dasuki. And that President Buhari told me that he didn't care how many times the court would rule that he would not release Dasuki. Because how could he explain the money that were traced to him? I don't know how security budget is financed. But at that time, what the newspaper reported was about $72 billion. And that amount became the focus of government to retrieve rather than the chicken feed that I had reported to the president. So ó dá láti gbọ́ ẹ̀hún àṣírí kan fò ń lọ ń bọ̀ àwọn wòlíì sì ti sọ àwọn wòlíì ọlọ́run wípé ọdún yìí ọdún àṣírí ni ìyẹn last year ní ọdún àṣírí o ọdún ìwárè kọ́lọ̀mọ́jò kan di ọdún àṣírí nìkan torí gbogbo àṣírí tí ò tún last year ó ń tú báyìí èmi sì mọ̀ páwọn olóṣèlú ò ní láìkì bàbá yìí torí àìmọye àṣírí kan tó sì máa wà lọ́wọ́ wọn nípa gbogbo àwọn tán ti mẹ́nu báyìí tó yẹ pé ọjọ́ tán bá máa tú náà bóyá àwọn yẹn náà òfin á ti mú wọn bó ṣe mú Emefiele náà máa tú tiwọn náà tó mú Buhari sọ fún wọn wípé ẹnu rẹ ò lè bò ṣùgbọ́n jẹ́rìí Àkàndé ẹ sì gbọ́ láìpẹ́ ìta gbé bàbá Àkàndé wá tí bàbá Àkàndé ní nípa ikú tó pa Bọ́lá Ìgè pé àwọn òtítọ́ kan wà nínú odò ìkùn àwọn pé àwọn máa gbé lọ sọ́run bẹ́ẹ̀ ni àwọn èèyàn bú bàbá yẹn ṣùgbọ́n mi ò rí babó ń bàbá bú o bó sọ náà nǹkan kí ló fẹ́ dà kí ló fẹ́ dà wọ́n ti àwọn irú àwọn yẹn ti gé ka jẹ wọ́n ti lórí pé wọ́n sòótọ́ rí a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò sòótọ́ Nàìjíríà kì í ṣe pé bóyá kò sòótọ́ lẹ́nu wọn àwọn náà wo bí táwọn fẹ́ ṣe rí òótọ́ sísọ ààyè gbà wà ń bí ni o béèyàn bá wà ní ìlú tí ò sí òdodo tí ò sì sí òfin ò ní lè sọ wọn kàbẹ́ ò panu rẹ mọ́ ọ̀pọ̀lọpọ̀ olódodo pọ̀ Nàìjíríà ṣùgbọ́n kó tiẹ̀ tó dé ọ̀rọ̀ òfin gan tán bá ń fi sọ̀rọ̀ láàrin àwọn akẹgbẹ́ wọn èyí tó bá sòótọ́ nínú rẹ̀ nínú àwọn akẹgbẹ́ wọn ní láìkẹ́ tán bá ń pè lọ sóde ọtí lọ́jọ́ tán bá fẹ́ lọ sóde ọtí lọ́jọ́ mi wọn ní pè dání torí wọn kò tó bá ti mú ìdajì ìgò yóò mọ̀ tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ yóò sì sòótọ́ yóò tú àwọn ta ó lóòótọ́ pọ̀ Nàìjíríà ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá dé police station wọ́n máa wà discourage ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá dé ọ̀dọ̀ àwọn ológun wọ́n máa wà discourage ọ̀pọ̀lọpọ̀ wọn òótọ́ tán níyẹn náà ó máa dibi mọ́ lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ ṣe di onírọ́ olóòótọ́ pọ̀ Nàìjíríà ṣùgbọ́n wọ́n ti inflict wọn pẹ̀lú irọ́ ọ̀pọ̀ tẹ́ bá wá rí tí ò parọ́ ẹ̀rí wọn tán máa ṣẹnu wọn ní sunduku ẹ̀rí wọn tán máa sọ pé òótọ́ táwọn mọ̀ ó pé àwọn káwọn gbé rọrùn kò sí bẹ́ẹ̀ ṣe blame wọn tó kàkà kó òun parọ́ aṣáàdúpẹ́ bàbá Àkàndé láwọn ò parọ́ ṣùgbọ́n òótọ́ tó yẹ káwọn sọ àwọn ó sì kí ni àwọn ó gbé rọrùn ẹ wá ń blame rẹ̀ tó náà ti mọ condition Nàìjíríà ó ń fìdí rẹ̀ múlẹ̀ ní wípé ọ̀rọ̀ tí bàbá Sunday Igboho sọ ọ̀rọ̀ tí bàbá Banji Akíntóyè ń sọ nípa Nàìjíríà pé kò lè dáa mọ́ ó ń fìdí ẹ̀ múlẹ̀ ni fáwọn náà bá bílíìpù lè dáa ó yẹ kán sòótọ́ ọ̀nù wọn kán lè fi ran Nàìjíríà lọ́wọ́ ṣùgbọ́n náà ti mọ̀ pé kò lè dáa mọ́ kò sí rìpíà mọ́ báwọn bá sòótọ́ yìí wọ́n fojú báwọn sì dàgbà tó yìí náà fẹ́ fọwọ́ rọrí kú nínú kàn mọ́ wòran ìmí wọn silent ẹ̀ ni a mọ̀ pé ó mọ̀ wá o ṣùgbọ́n bọ́ ọba fi lè dùn pẹ́kẹ́
so olóòótọ́ pọ̀ Nàìjíríà o ṣùgbọ́n kò sí platform láti sòdodo. àárín rí jù báyìí lọ Ọlọ́run fà wá láàyè bí ó sì fi òótọ́ sí wa lẹ́nu ẹni tí ó wà bóòtọ́ wa jẹ́ Ọlọ́run ò ní yóò wà rìn wa o láti Ọlọ́run Èdùmàrè ohun torí ẹ̀ la náà ṣe máa ń fi ọgbọ́n sí i torí ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe kí wàá lọ́gbọ́n táwa ń lò ń bí allegedly and reportedly gbogbo ń tẹ́ ẹgbẹ́ lórí ìròyìn lónìí kí ni o àwọn ò mọ nǹkan kan o allegedly and reportedly ni o àtànúbáyàn kankan o àwọn àmọ́ fi lè ṣe lọ ọbẹ̀ ní ìbẹ̀sù àtẹ́lẹsẹ̀ àsìmọ́ bẹ̀rẹ̀ ń bá ní àmọ́délà ní ìdíbà àtúpàdé lọ́la rí lọ́lọ́gọ́dí see you tomorrow. I feel like I see you tomorrow.